fear. Ejira batabu alokara mi. Ọba ẹ̀rí o. Sídi biribura tó fọ bí orí o. Ara kanka lẹ́kàjá ẹ̀ẹ́lì. Jìbùrìbùrìbùrì rí ara bàtà wọ́ mi. Ara kàjá ẹ̀ lọ. Alára ló lọ́gbọ́n, ajẹ́rọ ló nímọ̀ràn. Ewé oníyèmùyè, àwọn ló ní iye tó kú jèrè. Ó jẹ́ wá kéréje iye, ẹ má má gbé mi níye tèmi. Àgbẹ̀jọ́ bá dáre mi kó dákú kó dá tèmi síre. Alùkòjọ́ bá lọ nílẹ̀ oṣù ọ̀dàkùn kó kù tèmi síre. Lékelèké ọmọ yèyí ẹlẹ́fun ò bá fún mi lóòkan ó kan tèmi lórí o. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbẹ́jì òrọ́gbọ̀rọ̀ yọ àmàdé bí yéye. Ìyá mi ẹnu gbàgbà kẹ́gbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù fi ń jowó. Bánjí ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kíyọ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá. Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ní mo sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Abá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awọ́rin tún rírọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára ọmọ onígbò máyàmáyà ṣù. Ọmọ onígbò máyàmáyà tọ̀. Ọmọ onígbò owó abarajọjọ bí ewé ìgbà.
ọmọ olówó joyè méjì pọ̀ ọmọ arówó ogun bùnà ọmọ onílé ọlá ọmọ amúrù mẹ́fà yán gbọgbẹ̀dó ẹ̀ta gbórí kege èjì mú kúkúrò dò èyí lílá orí ìrìn ó dé kòrò oúnjẹ ọmọ asòkú bírí lágbẹ̀dẹ ọmọ abìdí owó gbé ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o ìwọ ò ní sípò aya Bánjí mo ní ìwọ ò ní ra máyè ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ tó rákàndá ni ó tí o ṣe ta lò àpátápárá o ilé ọkùnrin ogun o ìwà rírè ìwà ìbáre mu lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún ayé òní ìparẹ rẹ lọ́wọ́ rẹ o Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀nà tinútinú la fi súré fún ìwọ pẹ́ láyé o. Ẹ sì káàbọ̀ sórí ètò tòní. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Dr. Mike Ọlá Egunjẹmí, Ifágúgú yín kan báyìí ni mo kí yín. Mo ní ẹ kújọ́ mẹ́ta, ẹ sì kú bójú ọjọ́ ṣe rí, ṣọ̀dẹ̀ ń dùn, ṣé dùndú ń dùn, ṣó ń dún, ṣé gbogbo ẹ̀ ń jọra wọn. Ẹ wo mi bí a sọ́kùnrin ni àbó nǹkan mo ló wà látijọ́ ẹ̀. Èmi ni bẹ́ẹ̀ ni èmi náà ni àlàáfíà ni mo wà, kò sí láburú. Iṣẹ́ ajé òun ló gbọ́ ọmọ Ègbèrè Òkun. Ẹ má bínú sí mi, àti pé wọ́n ní rírú ẹbọ a máa gbé ni, àrú ẹbọ kì í gbé èèyàn. Ìgbọràn nígbà mìíràn sì ní wọ́n ló sàn ju ẹbọ rírú lọ. Fún àwọn kọ̀ọ̀kan tó súnmọ́ mi yóò ti yé wọn, wọ́n bá ń gbóhùn mi yóò ti yé wọn, ohun tí mò ń sọ ó ti yé wọn. Ẹ rí i pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ nípínlẹ̀ Kwara. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ó ti dolóògbé ìyẹn Jagun Gbàjà, kí Elédùmarè kó bá wa mú yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn, kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iṣẹ́ rere tí wọ́n gbélé ayé wọn ṣe, kí Elédùmarè kó fi san wọ́n lẹ́san oore. Gbogbo aya, ọmọ, àtàràlé tán filẹ̀ sẹ́yìn, kẹ́rù má bà wọ́n o. Àtijẹ àti mu wọn kó má nira, kó má ṣòro. Gbogbo ẹrù tán filẹ̀, kí Elédùmarè kó wá bá wọn gbé láṣẹ Èdùmàrè. Kíyà má jẹ àwọn ọmọ wọn o, kébi má pa wọ́n, káìsàn má ṣe wọ́n, kíkú má pa kankan nínú wọn, àtaya wọn náà. Gbogbo wa náà tá wà láyé, tá wà láàyè, à ń ṣe ládùúrà fún wa pé àní kú ní rèwerèwe láṣẹ Èdùmàrè. Ọmọ aráyé ò ní dẹ́mi wa légbodò. Ìmọ̀ ọ̀tá, èrò àwọn ọ̀tá lórí wa kò ní ṣẹ, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ǹjẹ́ mo kí baálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí ìyálé ilé, mo kóyún inú, mo káṣẹ́ ẹ̀dí o. Mo kí gbogbo lọ́balọ́ba, mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo ẹ̀yin abèjìgbàrà ìlẹ̀kẹ̀ lọ́rùn. Ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa ni o, a máa júṣe fún yín. Àbí apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣà apẹ́ lẹ́nu, kẹrun kése, ìrùkẹ̀rẹ̀ àdókìnní, ẹ̀sìn ọba àjẹkópẹ́ láṣẹ Èdùmàrè. Orí àpèrè tẹ́lẹ̀dùmarè fi ẹnìkọ̀ọ̀kan yín sí kò ní dohun àmúpìtàn burúkú láṣẹ Èdùmàrè. Adé tí gbogbo yín tẹ̀ ń gbé lórí, tẹ́ fi dẹni yìí, tẹ́ dẹni ẹ̀yẹ, tẹ́ dẹni táyé ń yẹ, tí gbogbo ayé ń wárí fún láwùjọ, kò ní di ohun tí wọ́n fi ń tolé bíi tàwọn kan láṣẹ Èdùmàrè. Orúkọ dáadáa, ipò rere tẹ́lẹ̀dùmarè tí ó tò yín sí, táyé ti mọ̀ yín mọ́, kò ní dohun àbùkù láṣẹ Èdùmàrè. Elédùmarè ò ní ṣe yín ní akótilétà ọmọ. Gbogbo ogún, gbogbo nǹkan dáadáa táwọn baba ńlá baba yín fi ilẹ̀, tó jẹ́ pé òun lẹ́yìn náà dé bá, tẹ́ jókòó lé lórí, tẹ́ ń pàṣẹ lé lórí, gbogbo bó ṣe wù kó mọ. Elédùmarè ò ní ṣe yín ní akótilétà ọmọ. Elédùmarè ò ní ṣe yín lárùngún. Àwọn akóbáni ẹ̀dá, àwọn abatẹnijẹ́ èèyàn lábẹ́ ẹ̀tàn, wọn ò ní dé sàkání yín. Tán bá ti wà ń sàkání yín, nítòsí yín ni mò ń ṣàpẹẹrẹ, Elédùmarè á bá wa bì wọ́n dànù, á bá wọn tì wọ́n dànù, bólódùmarè ṣe ń tibi dànù
pélédùmarè ṣe ń ti wàhálà dànù, pélédùmarè ṣe ń ti kú dànù, bẹ́ẹ̀ la bá wa tì wọ́n dànù kúrò lẹ́gbẹ̀ẹ́ yín. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run sì ti gùn ún láṣẹ Èdùmàrè. Ǹjẹ́ mo kí gbogbo wa pé a kú ọjọ́ mẹ́ta lẹ́ẹ̀kan sí. Èmi Fágúgú yín náà rèé, kò sóhun tó ṣe mí o, gbogbo ẹ̀yin tẹ́ pè, ẹ̀yin tẹ́ tẹ àtẹ̀ránṣẹ́, àtẹni tó fohùn lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ìfẹ́ ló wà ńbẹ̀. Ìfẹ́ tẹ́ ní sí wa ló jẹ́ máa béèrè wa, mo dúpẹ́ lọ́wọ́ yín, kò sí láburú. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kó lè dáa náà ni, kó lè dáa, ká lè bá a ríra wa pẹ́, kélédùmarè kó wà pẹ̀lú wa, á sì ríra wa pẹ́ láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n láì dènà pẹnu, nítorí ọ̀rọ̀ pọ̀, láì dènà pẹnu, lónìí mo fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ kan, ó jẹ mọ́ ohun tó ti ń ṣẹlẹ̀ bí oṣù kan sẹ́yìn nípa ọ̀gbẹ́ni arákùnrin tó ń pè ní BOBRISKY tó ń múra tó ń ṣe bí obìnrin, tí wọ́n tì mọ́lé láìpẹ́ yìí, tí àwọn ọ̀rọ̀ kan wá jẹ jáde lẹ́yìn tó jáde, tí ọ̀rọ̀ náà wá ń lọ wájú tó ń lọ sẹ́yìn. Ṣé mọ̀ pọ́pọ̀lọpọ̀ ìgbà láti gbìyànjú láti ṣàlàyé fún wa pé bàbá wa Fálànà pé kì í ṣe pé wọ́n ní àwọn náà ń ṣerú àṣemáṣe ti bí tá à ń sọ, kò tí ì yé wa. Ó lè jẹ́ pé àgbékalẹ̀ ẹni tó sọ̀rọ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀ wa rárá. Ohun tí ó kàn rúyàn lójú bẹ́ẹ̀ ni pé ṣé ó yẹ kán bá bàbá wa nídìí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lọ wo fọ́nrán tí mo ṣe, tẹ́ gbọ́rọ̀ tí mo sọ nǹkan kan fún wa. Mo ní ọ̀rọ̀ yẹn lè pín sọ́nà méjì. Ó lè jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tí bàbá ń ṣe lóòótọ́, gẹ́gẹ́ bí agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, tó dẹ̀ tún jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ó ṣeé ṣe kọ́mọ wọn pè wọ́n pé ẹ lọ lópo agbára yín, ṣèbówó lẹ́ẹ̀ fi pa, kẹ́ lọ fi gba ọ̀gbẹ́ni kalẹ̀, pé ó ṣeé ṣe kó jẹ́ pé iṣẹ́ lásán làwọn bá lọ, pé ṣùgbọ́n ohun tèmi kòrò ojú sí tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ló ṣe rí ni pé ṣerú ibi tó yẹ kí bàbá lọ mọ lo ipò agbára àti ìmọ̀ wọn sí nìyẹn, nígbà tá a ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣe àwọn ọmọ Yorùbá. Mo ṣàpẹẹrẹ níjọ́ náà lọ́hùn-ún, mo ní ṣé tí bàbá wa olóògbé Gani Fáwẹ́hìnmí tán bá wà láyé, ṣénú wọn tó máa dùn sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣáà rí wọn di irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ní mi ò lérò, pàápàá jùlọ pẹ̀lú bá a ṣe láwọn ọ̀rọ̀ tó yẹ pé wọ́n ṣe pàtàkì, wọ́n ṣe kókó tó wà ńlẹ̀. Mo sì tún fi kún, mo ní ṣé owó ló yẹ kó jẹ wọ́n lógún jù ni, àbí orúkọ rere tí wọ́n ní àti orúkọ rere tí ọmọ Yorùbá fi ń pè wọ́n. Mo wá ní ẹ jẹ́ ká dàárò nídàkejì pé ó ṣeé ṣe kọ́rọ̀ yìí má rí bẹ́ẹ̀ o. Ó lè jẹ́ pé ọ̀gbẹ́ni BOBRISKY yẹn irọ́ ló ń pa fún ẹni tó ń bá sọ̀rọ̀, tó kàn ń porúkọ àwọn bàbá wọ̀nyí. Fún ẹ̀yin tẹ́ bá ti wà lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ ra àwọn fọ́nrán kan níbi tí bàbá ti ń sọ pé kò síbi tí àwọn ti bá BOBRISKY sọ̀rọ̀, kò sí nǹkan kan tó pa àwọn àti BOBRISKY papọ̀. Yorùbá mi ò yé wa. Ṣe rí pé ọ̀nà méjì tí mo là á sí, ọ̀rọ̀ yẹn ti ń bákan lọ ń bẹ̀. Lílé tó ṣe kókó, yes, bàbá ò hó anybody ní any apology, àwọn náà nira wọn, àgbàlagbà ni wọ́n, iṣẹ́ wọn ni. Tọ́ bá lọ́nà táwọn fẹ́ gbà máa ṣe nìyẹn, kò sẹ́ni tó lè mú wọn nú wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí àgbàlagbà ńlẹ̀ Yorùbá, tí bàbá bá ro, ló dàbí ọ̀rọ̀ ẹ̀yin àgbà, ẹ foríjì mí, mi ò tó wo ipa wájú yín. Wọ́n ní tá bá ní káro ti pẹ̀là, ijó bàjẹ́, bá àṣírò ti pẹ̀là, ijó ò ní ṣe é jó. Òun lọ̀rọ̀ yẹn lọ́dọ̀ bàbá wa. Ṣùgbọ́n inú mi wá dùn pé wọ́n jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn àti BOBRISKY, àwọn ò tiẹ̀ lọ́rọ̀ kankan, kò síbi táwọn ti pe BOBRISKY, kò síbi táwọn ti bá a sọ nǹkan kan. Ṣùgbọ́n gbogbo wa la gbọ́ voice note yẹn. Àmọ́ èmi ti confirm fún wa, mo sọ fún wa, that voice note is original, ohun BOBRISKY ni. Eléyìí tó ń já sí pé BOBRISKY ni ọ̀daràn báyìí, òun lẹni tí ó ń parọ́. Now, ìyẹn ò já sí pé ohun tí BOBRISKY ló ṣẹlẹ̀, ìyẹn ò já sí pé kò ṣẹlẹ̀. Orúkọ bàbá tó gbé sí, òun ni bàbá sọ pé kò sí ibì kankan táwọn ti pè é. Ohun tó ṣẹlẹ̀ yẹn, tẹ́ bá wò dáadáa nípa pé tó ṣẹ̀wọ̀n àbí ò ṣẹ̀wọ̀n, ṣán lọ fi síbì kan àbí wọn fi síbì kan, ìyẹn ò kan bàbá o. Ó ti yé yín. Ó ní godfather ohun kan ló pè. A dẹ̀ ti dọ́gbọ́n ṣàlàyé ẹ̀ fún wa pé godfather ẹ̀ ọmọ Yorùbá náà ni.
bó tiẹ̀ jẹ́ pé àdárúkọ ẹ̀ ọmọ Yorùbá náà ni ilẹ̀ Yorùbá náà ló ń gbé Yorùbá wa kò yé yín ẹni tó sì lórúkọ ni arrangement tán wá náà ṣe fún yẹn ìlànà tán gbé ọ̀rọ̀ ẹ̀ gbà tó ń jẹ mọ́ àwọn nǹkan kan tá a ti sọ sẹ́yìn tá a ti ń sọ tipẹ́tipẹ́ pé nígbà kan ara ohun táwa kan ti rí leléyìí tá à ń pariwo tá a fi sọ pé ìlú yẹn ò kì í ṣèlú mọ́ ọmọ mẹ̀kúnnù náà kàn ń fìyà jẹ ẹni tí ò lówó tí ò léèyàn ẹni tí ò lẹ́ni tí ò lọ gbàálẹ̀ àwọn náà kàn ń fìyà jẹ a tún ń ṣàlàyé fún wa pé ọ̀rọ̀ àwọn bàbá wa tán ní orí yéye ní mògún àṣẹ ló pọ̀ wípé ó pọ̀ nínú àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí tán ń ṣẹ̀wọ̀n pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ tí àwọn ọlọ́pàá olórí burúkú wọ̀nyí kì í ṣe gbogbo wọn o àwọn olórí burúkú tó wà láàrin wọn tó jẹ́ pé àwọn náà dẹ̀ pọ̀ jù àwọn náà pọ̀ jù àwọn olórí burúkú yẹn ló pọ̀ jù tí ọ̀gá wọn kàn déédéé ní kán lọ rójà tí wọ́n déédéé táwọ́ sí ẹni tó ń lọ jẹ́jẹ́ lérò náà ẹlòmíì gan ní id káàdì tó lè fi gbára ẹ̀ lẹ̀ lọ́wọ́ wọ́n á gbà lọ́wọ́ wọn wọ́n á kówó tó bá wà ní wọ́lẹ̀tì wọn wọ́n á sọ wọ́lẹ̀tì wọn síbì kan torí kán má bàa lè identify wọn bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ni mo lè fi sọ ẹnu mi gbà á. now àwa ń ṣàlàyé ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òtú ló lọ ń ṣẹ̀wọ̀n rárẹ̀ tó yẹ pé tí àwọn ọmọ àwọn olówó àwọn wèrè àwọn kanajẹ́gbọ́n tán láwọn ni àwọn ń tùlù ṣe fún yín wọ̀nyí tí wọ́n bá ti dáràn tán bá ti ń wá wọn èmi gan tán bá ti dájọ́ fún tán nìkan lọ yanjú ẹ̀ ìkan nínú àwọn ọmọ ọlọ́mọ tí ò ṣẹ̀ tí àwọn wèrè tán pera wọn lọ́lọ́pàá ìtọ́jú púpọ̀ nínú wọn tí ò dá yẹn mú ni wọn ò lọ mú lọ́gbà ẹ̀wọ̀n tí wọn ò lọ ṣe lọ́sẹ̀ tí wọn ní wọn ti ṣe nǹkan tó fi mí kan ṣe fẹ́ nìyẹn wọn á fọ ọmọ bàbá olówó wọn á fọ ọmọ àwọn tán láwọn ń jó lórí wọn á fi wọn lẹ̀ wọn ò lọ mọ ṣayé wọn lọ àmọ́ kan gbòógì nínú wọn tó lórúkọ tó ti jọba kọjá ńlẹ̀ Haúsá tó sì wà ń bẹ́ẹ̀ ń sìn ó ti jẹ Central Bank governor yín kọjá ó sì wà ń bẹ́ẹ̀ ń sìn ó wà lára àwọn tó sì ń sọ̀rọ̀ tán dún fatafata ẹ tó jẹ́ pé àìmọye ọdún sẹ́yìn wọ́n ti ní pé kán lọ yanjú wọn ó wà lára àwọn tán ní kán lọ yanjú táwọn kan ṣe kí ni tán fẹ̀yìn pọ́n síta tí wọ́n yanjú ẹ̀ ó nìyẹn ó wà lára àwọn tí wọ́n jọ ń dàlú yẹn rú tán jọ ń ṣe gbogbo ẹ̀ ó lè máa sọ̀rọ̀ dídùn lẹ́nu ó lè máa mú àwọn èròǹgbà àti àmọ̀ràn tó dáa wá ṣùgbọ́n ìyẹn ò pa aburú tó ti ṣe lẹ́yìn torí wọ́n gbẹ̀mí èèyàn ni wọ́n pa ń gbà yẹn ẹni tí ò ṣẹ̀ ni wọ́n torí ẹ̀sìn burúkú rán dáradára wọn tán láwọn ń gbé kiri nígbà yẹn ṣẹ́rí pé òun náà ńgbà tí ò gbọ́n torí ẹ̀ dàrú tán kó sí lórí tán kó sí lọ́pọlọ tán ro ọpọlọ ẹ̀ tán ro papọ̀ ṣẹ́rí pé òun náà ṣiṣẹ́ láàbù olóṣù lórí àwọn tí wọ́n lọ mú ẹni yẹn tí wọ́n pa nísìnyí tẹ́ bá bí á nírúwà yẹn ò dáa la máa sọ fún yín ṣùgbọ́n ẹjọ́ ṣé ẹni tí wèrè ẹ̀ tó ṣe olórí àwọn nǹkan tó kó wọn sòdí tí wọ́n lọ pa ṣé wọ́n lè dá ìdílé yẹn padà fún àwọn mọ̀lẹ́bí wọn ara ohun tí à ń bira wa nìyẹn ẹ wá wò ó ní ìsìn ó ń sayé lọ bó ṣe ń jẹ Central Bank governor ló ń jọba ó ṣeé ṣe lọ́jọ́ iwájú gan ó tún lè di ààrẹ tí wọ́n bá tètè pín ìlú yẹn oníkálukú máa lọ àwọn apamọ́lẹ́kúnjayé wọ́n kóra wọn jọ wọ́n ń pera wọn lólórí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí tán pariwo tí wọ́n mọ ranjú kiri tí wọ́n ní ọmọ mẹ̀kúnnù kan ṣe kinní kan àbẹ́nìkan sọ pé ohun táwọn ń ṣe ò dáa pé kán lè mú kán lọ mú wá kán wá tì mọ́lẹ̀ àbí kán lọ pa fáwọn wọ́n mọ̀ pé ọ̀gbẹ́ni yẹn ṣe ohun tó ṣe o ìkankan nu wọn ò fọhùn wọn sọ̀rọ̀ o irú wa tá a tiẹ̀ tún mẹ́nu bà tá à ń wú ọ̀rọ̀ yẹn jáde wọn à ní fẹ́ kí irú wa tún máa wù jáde mọ́ tí wọ́n fẹ́ kí gbogbo yín gbàgbé pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn tiẹ̀ ṣẹlẹ̀ ó tún dijọ́ tíjà bá pa òun àti kan nu wọn pọ̀ tọ́rọ̀ yẹn bá wá síríọ̀sì ni wọ́n wà lọ wù jáde pé ṣe rántí ẹni ṣe rántí pé wọ́n ló ṣe nǹkan báyìí ìwà wọn nìyẹn bọ́n ṣe máa ń ṣe nìyẹn ńgbà wà nígbà wọn ṣerú ẹ̀ ibẹ̀ yẹn náà kọ́ là ń lọ kí ẹ fi mọ̀ pé ó ti pẹ́ kì í ṣò ní kì í ṣàná wọn ti ń wúrú ìwà yìí ọ̀pọ̀lọpọ̀ rán wa létí wákìlì tí wọ́n náà mú tán sọ fún yín pé wọ́n tì wọ́n lé dònídọ̀là ṣẹ́ wọn bí tán tì mọ́ ṣẹ́ wọn bí tó wà ṣé lóòótọ́ ló wà lọ́gbà ẹ̀wọ̀n ìgbà kan tí wọ́n ní wọ́n mú Adédoyin wọ́n tì mọ́lé ẹ rántí pé arábìnrin kan jáde tó sọ pé ẹni yóò sùn ọgbà ẹ̀wọ̀n pé ó níbi tó ń sùn ìpè ìjọ tán bá fẹ́ gbé wá kóòtù náà lọ ń gbé ńbẹ̀ tán ń gbé wá
ẹni tẹ́yìn náà rí tán ń gbé wá kọ̀tún gbà yẹn tó ju ẹni tó ń sọ ọgbà ẹ̀wọ̀n ní ìsìn gan bá a ṣe ń sọ̀rọ̀ ìgàn kí ló fún yín láàrídájú pé kì í ṣe pé ilé ẹ̀ ló ń sùn mọ́jú tó ń lọ tó ń bọ̀ kí ló fún yín láàrídájú yẹn ẹni báwo lèmi ṣe mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀ ló ń sùn màá mú àwọn ẹ̀rí kan wá fún yín tó máa fẹ̀dí àwọn nǹkan kan tó máa fẹ̀ síta tó dẹ̀ máa fìdí àwọn òótọ́ kan àtòkodoro tó máa fi múlẹ̀. ṣé ẹ rántí èèyàn wa kan alàgbà Fisayo Soyombo mo fi fọ́nrán ẹ̀ hàn wá níbẹ̀rẹ̀ ọdún yìí lórí ìwádìí kan tó ṣe nípa àwọn customs tó ń jẹ́ ó yé wa pé ìwọ tó bá lówó tó mọ̀rin ẹ̀rìn tó dẹ̀ mọ àwọn tó yẹ kó lọ bá pé kò sí nǹkan tó lè kó wọ Nàìjíríà látẹnubodè wípé òun ṣe ìwádìí ìjìnlẹ̀ débẹ̀ ni kì í ṣe pé wọ́n pé ó tirẹ̀ ẹ̀ bọnú ẹ̀ òun náà dọ́gbọ́n ṣe bí ẹni tó fẹ́ máa rajà fàyàwọ́ tó fẹ́ máa kó ọjà fàyàwọ́ wọlé ó experiment ẹ̀ ó rí díẹ̀ ó rí kùnkùndùn ẹ̀ ó rí gbogbo bó ṣe rí ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá ń ṣe irú iṣẹ́ tí irú àwọn èèyàn bíi alàgbà Soyombo tí wọ́n ń ṣe Fisayo Soyombo tí wọ́n ń ṣe irú wọn ìjọba máa ń lé wọn káàkiri bí kán lé wọn mú kán fi wọn sẹ́wọ̀n ó ti ṣẹ̀ wọ́n dáadáa ó ti yé yín ẹni tó ti tì mọ́lé dáadáa rí ni ṣùgbọ́n ní díẹ̀ náà a dúpẹ́ ó tún ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn àmì ẹ̀yẹ lórí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tó ń ṣe ọ̀tọ̀ ni pé ká jáde ká la fẹ́ sọ̀rọ̀ yìí ká kàn mú ìmọ̀ yìí ká da gbogbo ẹ̀rú mọ́ra wọn ká kàn mọ́ ṣe wá bá ṣe rí lọ kò tí yé yín ọ̀tọ̀ ni ká ní a wà lórí social media à ń la àwọn èèyàn wa lójú à ń sọ̀rọ̀ ká kàn máa parọ́ ká kàn máa mú gbogbo nǹkan tá a bá rí mọ́ra wọn pé owó ṣáà ti pé ọ̀tọ̀ nìyẹn ọ̀tọ̀ ni ká sọ̀rọ̀ tó máa ní kìmí nú tó máa ní ìwádìí ìjìnlẹ̀ ó wá ṣeé ṣe ìwọ lè má lè lọ ṣèwádìí ìjìnlẹ̀ yẹn bóyá torí pé agbègbè ibi tó wà àbí bóyá irú èèyàn tó jẹ́ àbí bóyá ìwọ ò ní gbogbo nǹkan tó nílò láti ṣerú ìwádìí yẹn tá a bá wá rí irú àwọn èèyàn bíi alàgbà Fisayo Soyombo Elédùmarè fi irú iṣẹ́ yẹn rán tí wọ́n ń ṣe ẹjá lù wọ́n lọ́gọ ẹnu ẹjá gbé wọn lárugẹ gbogbo ìgbà tá a bá dẹ̀ gbọ́ pé wọ́n gbérú wọn lọ́nà àìtọ́ ẹjá gbìyànjú ká sọ̀rọ̀ sókè ká sọ̀rọ̀ síta àwọn èèyàn péréte tán ń pera wọn lólórí tán ń pera wọn níjọba wọ̀nyí wọn lè ju gbogbo wa lọ àtẹnujẹ àti ìbẹ̀rùbojo àìlèjàfẹ́tọ̀ọ́ ara ẹni òun ló ń kó bá wa lọ́pọ̀lọpọ̀ ìgbà ká ní gbogbo wa lè fohùn ká fìmọ̀ ṣọ̀kan ká àgbà fún wọn bí wọ́n ṣe ń fi ẹ̀sìn tí wọ́n fi ń dà wá rú bí wọ́n ṣe ń fi àṣà aláṣà tó fi ń dà wá rú torí kán lè máa rí wa kó jẹ ká àgbà fún wọn kí gbogbo wa fi ìmọ̀ ṣọ̀kan pé rárá àwa tá a jẹ́ Yorùbá ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Yorùbá náà ń pè bí ọmọ Yorùbá ni wá eléyìí yóò bá àṣà àti ṣe wa mu àfẹ́ àwọn tó ń jẹ́ Ìgbò lọ́dọ̀ tiwọn for now ni mò ń sọ o for now títí dìgbà tí òǹkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ara àdí tó ṣe pàtàkì ká lọ lọ́tọ̀ọ̀tọ̀ náà nìyẹn so that a lè fìmọ̀ ṣọ̀kan bírú ẹ̀ bá ń ṣẹlẹ̀ nígbà tá a bá ti wà lórílẹ̀‐èdè Yorùbá a mọ̀ pé lórílẹ̀‐èdè Yorùbá ni ọmọ Yorùbá sì ni wá ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí kí lóòfin wa sọ pé kó ṣẹlẹ̀ pẹ̀lú irú nǹkan tó ṣẹlẹ̀ ìṣepá àwọn kan kàn déédéé wọ́n kàn máa kọ́ mọ pẹ̀lú nǹkan tó wù wọ́n wọ́n á kàn máa hùwà tó wù wọ́n Yorùbá mi ò yé yín tó bá jẹ́ ọmọ Yorùbá gbogbo wa ara wa ni alàgbà Fisayo Soyombo nǹkan wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó wá lọ bá wa ṣe ìtọpinpin ó wá wádìí ìmọ̀ ìjìnlẹ̀ ó wá mú òótọ́ jáde wá sọ fún wa àwọn kan wá fẹ́ fọwọ́ lágbá lójú wọn wá kú fẹ́ràn pé níwọ̀nba àgbà tá a bá ti jẹ́ kán gbé àṣà láṣà lé wa lórí àti ẹ̀sìn ẹlẹ́sìn tá a dẹ̀ ti nígbàgbọ́ pé Yorùbá kan ni gbogbo wa eléyìí ṣe pé nísìnyí àwa jáde àwa parọ́pà ẹ fi Fisayo Soyombo lẹ̀ kò sẹ́ṣẹ̀ tó ṣẹ̀ iṣẹ́ tiẹ̀ ló ṣe ó dẹ̀ ṣèwádìí ó mẹ́rìí jáde tẹ bá wá ní kò rí bẹ́ẹ̀ ẹ̀yin ní kẹ́ ẹ wá mú ẹ̀rí jáde pé kò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀ lè mú ẹ̀ lè tì mọ́lé tí gbogbo wa bá fohùn ṣọ̀kan tá a bá dìde tá a bá dúró tì wọ́n lọ́rùn èèyàn kan ṣoṣo tó bá dáná fún gbogbo aráàlú ò ní yóò kàbùkù bọ̀ ṣùgbọ́n tí gbogbo aráàlú bá parapọ̀ tó bá dáná fún kò lè jẹ́ tán àbí bẹ́ẹ̀ kọ́ ni bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe rí ṣùgbọ́n níwọ̀nba àgbà tán bá ṣì ń rá àwọn kan láàrin wa tán jẹ́ alátẹnujẹ oníjẹkújẹ wọ́n máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ wọ́n máa mú jẹ
nítorí pé wọ́n ti mọ̀ pé èrò wa ò ní papọ̀, wọ́n sì ti mọ̀ pé àwọn kan á jẹ́ adínàgbò òkú abẹ̀yìnbẹbọjẹ́ láàrin wa tó wà mọ́ pa kúbẹ́kúbẹ́ lọ́dọ̀ àwọn, òun náà ṣe ń wúrú ìwà tí wọ́n ń wù. Now, ẹ jẹ́ wá padà sí ohun pàtàkì tí mo fẹ́ sọ fún wa. Ohun tí gbogbo yín ti mọ̀ mí sí ni ò kúrò ńbẹ̀. Ṣé rí gbogbo ètò tí n bá ṣe, mi ì bá máa sọ̀rọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín sí ni pé báwo ló ṣe wá relate mọ́ ohun tá a lá ń fẹ́ ilẹ̀ tiwa, ilẹ̀ olómìnira Yorùbá tí ó dá dúró. Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ máa fọkàn sí. Gbogbo ètò tó wù kí n ṣe láyé, àfi tí n bá sọ fún yín pé eléyìí o kò ní nǹkan kan ṣe, kò síbi tó gbà relate mọ́rọ̀ ilẹ̀ Yorùbá. Tí n bá sọ bẹ́ẹ̀, mo wá ní ṣùgbọ́n mo fẹ́ fi ṣàpẹẹrẹ nǹkan kan, ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé gbogbo ètò mi pátápátá, including this one, eléyìí tí mo ń ṣe lọ́wọ́ ẹ̀, ara àwọn ìdí tá a fi ní láti dá dúró kóníkálukú ó dúró lọ́tọ̀ọ̀tọ̀, ara àwọn ìdí táwa ṣe nígbàgbọ́ tó jẹ́ pé kò sẹ́ni tó lè convince wa àbí confuse wa mọ́ láíláí wípé Nàìjíríà ó ní nǹkan kan tó dáa, pé ó ní èso rere kankan tó fẹ́ so fún ẹnikẹ́ni nínú wa, kò léso kankan tó dáa tó fẹ́ so fún wa. Ara díẹ̀ òun làwọn tá à ń mú wá tá à ń fi hàn ra wa. Bẹ́ẹ̀ ni, nítorí ohun tó ti bàjẹ́, ẹja tó ti bàjẹ́ látorí tó ti ń yọ ìdin, èèyàn kan wá ń sọ fún yín pé ẹja gbé sínú omi padà, wípé yóò jí dìde padà, yóò sì mọ ṣiṣẹ́, yóò tún di ẹja abẹ̀mí tí ó mọ wẹ̀ nínú omi. Ẹgbọ́n tí mo sọ lára àpẹẹrẹ tí mo ṣe, ẹja tó ti bàjẹ́ látorí, tó ti yọ̀din látorí yẹn, tó yẹ kán ṣe kí ni, kán sọnù tí ò wúlò mọ́. Èèyàn kan wá ń sọ fún yín pé òun ní ọgbọ́n àlùpàídà kan, àmọ́ ẹja jù ú sínú omi, tá a bá ti jù ú sínú omi tá a filẹ̀, yóò dìde padà, yóò mọ wẹ̀. Irọ́ ni. Táwa gan ò bá tanra wa jẹ, ó yẹ ká ti mọ̀ pé irọ́ ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ dó sídìí ẹ̀tàn tá a fẹ́ tanra wa jẹ, á ní bóyá mírèkù kan wà lóòótọ́, ó yá ẹja ó jù sí, ẹja máa wá wò ó. Ẹja yẹn ò lè dìde mọ́, a ti mọ̀ bẹ́ẹ̀. Bí àwọn ẹja tó kù gan tí wọn ìkú mọ́ bá rí, tó bá jẹ́ nǹkan tó ṣe jẹ, wọn ò jẹ́, ẹ̀ ní rẹ́ja yẹn mọ́. Ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ máa wá parọ́ fún yín pé lára àwọn ẹja tí ò kú tó wà nínú omi pé òun ni ẹja eléyìí tó ti bàjẹ́, tó ti yọ̀din, wípé òun ló ti padà yẹn. Yorùbá mi ò yé wa. Ṣùgbọ́n àwa kan ti rí kọjá bẹ̀ yẹn, a lásìkò láti máa fi ṣòfò, láti máa dúró de irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Elédùmarè ti yọ wá kúrò nínú ẹni tí àwọn kan ó máa fi bòjú rándanràndan burúkú kan bò lójú. Kì í ṣe tàgbàlagbà, kì í ṣe tọjọ́ orí, kì í ṣe tọgbọ́n orí. Elédùmarè kàn wo àwa kan sùnsùn, ó wò wá ṣe lóore pé mo fẹ́ jẹ́ kẹ́ jàǹfààní kíní, ẹ tètè rí kíní bó ṣe ń lọ. Ṣèbẹ́ rílẹ̀ Yorùbá bí wọ́n ṣe fẹ́ fi ẹ̀sìn tó fẹ́ máa fi kì wá mọ́nú oko ẹrú, ṣèbẹ́ rí bí ọmọ Yorùbá ṣe ń gbára wọn lẹ̀ báyìí, ṣèbẹ́ rí gbogbo àṣírí ọjọ́ tó ti pẹ́ tí wọ́n ti bò mọ́lẹ̀, ṣèbẹ́ rí bó ṣe ń tú. Mo rí téèyàn kan tún jáde tó nítorí pé wọ́n sọ pé Ànọ́bì àwọn jí pátá, léléyìí tó jẹ́ pé nínú ìwé tí wọ́n gbé kalẹ̀ fún ẹ̀sìn yẹn náà ti kà á jáde, náà dẹ̀ ti ń túmọ̀ ẹ̀. Ṣùgbọ́n mo rí tóun jáde, ó lóun ṣe research débẹ̀ ni, ó ń sọ̀tàn Ọ̀rúnmìlà. Ó ní Ọ̀rúnmìlà ó lọ́mọ àlè ni, pé báwo ló ṣe wá fẹ́ jẹ́ póun ni òjíṣẹ́ tán rán sí Yorùbá. Torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ ìjà ẹ̀sìn, ọ̀rọ̀ máfòkò mi dáná ni, ìjọ́ kan lèèyàn kọ́. Bó bá wá ń parọ́ mọ́ àwọn baba ńlá bàbá mi tó ní wọ́n ṣaburú, tó ní báyìí náà ṣe rí, tó léèyàn burúkú ni wọ́n, ara àtọ̀ wọn náà dẹ̀ ti bí ẹ. A jẹ́ pé àtọ̀ èèyàn burúkú ó wà lára àwọ̀ náà, ó wà lára bàbá tó bí ọ, ó wà lára àwọn baba ńlá bàbá rẹ. Nítorí pé ara àwọn tẹ́ ti jáde nìyẹn, ẹ ríra yín yọ kúrò ńbẹ̀. Tó bá wá sọ pé gbogbo iṣẹ́ ọwọ́ wọn, gbogbo ohun tán ṣe láyé wọn pé kò dáa, a jẹ́ pé àìdáa yẹn ó wà lára àwọ̀ náà. Bẹ́ẹ̀ ni, torí ó wà genetic. Bẹ́ẹ̀ ni, it is genetic.
bàbá wa fẹ́ máa ṣe àpẹẹrẹ ìbéèrè tó ń béèrè lọ́wọ́ yín ní kẹ́ ẹ lọ báwọn tó ń béèrè kẹ́ ẹ ṣàlàyé fún wọn dáadáa kẹ́ ẹ dẹ̀ mẹ́rìí jáde báwọn ṣe ń mú ẹ̀rí jáde ó ní kẹ́ ẹ jọ kọjú síra yín kẹ́ ẹ jọ sọ kì í ṣe ká máa wá àtàmọ́ mọ́ àtàmọ́ béèyàn bá ń béèrè yìí pé nínú gbogbo àmọ́ àwọn tí torí mo gbọ́ wọ́n sọ̀rọ̀ yẹn ẹni tó ń sọ̀rọ̀ yẹn débì kan ó lóun wọ́n sọ pé ìgbà tí wọ́n bí Ọ̀rúnmìlà tí ìyá rẹ̀ bí sínú omi ó sọ̀rọ̀ wọ́n sọ pé ó sọ̀rọ̀ ni o torí òun ò sí ńbẹ̀ bọ́ gbogbo eléyìí tí wọ́n ń kà nínú ìwé tí wọ́n gbé wá láti lu onílùú fún ẹ ṣó wà ń bẹ̀ ṣé kìí ṣe pé wọ́n sọ pé imagine èèyàn ń sọ fún ẹ pé Ọlọ́run sọ fóun èèyàn kan ló sọ bẹ́ẹ̀ o èèyàn tán tún wá ń sọ fún yín pé ó sọ bẹ́ẹ̀ yìí òun kọ́ ló kọ gbogbo ohun tẹ́ ń kà yẹn kalẹ̀ o òun kọ́ ló kọ o ṣùgbọ́n èèyàn kan ń sọ fún yín pé Ọlọ́run sọ fóun ó dàbí pé kí n hùwà kan burúkú nísìnyí kí wá lọ́lọ́run ló sọ fún mi pé kí n ṣe bẹ́ẹ̀ pé so ó dẹ̀ ti dòfin nìyẹn kí wá máa gbà lófin kó dẹ̀ jẹ́ wà burúkú ni bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ but like I said àwọn tó ń béèrè ìbéèrè wọn béèrè ẹ̀ lọ́nà ọjà wọ́n ń mú ẹ̀rí yẹn jáde láti inú ìwé ẹ̀sìn tẹ́ ń kà ní wọ́n dẹ̀ ń béèrè pé ẹ wá dá wọn lóhùn ẹ wá ṣàlàyé ẹ farabalẹ̀ ẹ jọ lọ ṣàlàyé ẹ yanjú ẹ̀ ni kì í ṣe pé a máa wá àtàmọ́ mọ́ àtàmọ́ kódà k'Ọ̀rúnmìlà kó jẹ́ ọmọ àlè èmi ò gbà pọ́ máa lè ní o mi ò gbà torí gbà tí ẹni tó sọ̀rọ̀ yẹn tó sọ kò sọ bí tí ó ti ka nǹkan tó kà yẹn kò dẹ̀ sọ bí tó ti rí ó kàn lóun ṣe research débẹ̀ ni àwọn ọmọ tí wọ́n ń béèrè question lọ́wọ́ tiyín lórí ẹ̀sìn tiyín tí wọ́n ń mú gbogbo ẹ̀sùn tán mú wá wọ́n ń mú jáde láti inú ìwé ẹ̀sìn tẹ́ ń kà ni wọ́n dẹ̀ ń sọ ibi tó wà wọ́n dẹ̀ ń gbé sójú ìran tí gbogbo ayé ń rí so irú rìsáàchì burúkú tí wọ́n ṣe tó fi mọ̀ pé ọmọ àlè l'Ọ̀rúnmìlà yẹn tó bá fẹ́ ṣe dà wàá gbé ibi tó ti rí wàá gbé síta fún gbogbo ayé so that àwọn èèyàn náà lọ wò talent tó kọ́ talent tó ń sọ̀rọ̀ ń bẹ̀ irú ìmọ̀ wo lẹni yẹn ní nípa Ọ̀rúnmìlà kó tó lè máa sọ̀rọ̀ nípa Ọ̀rúnmìlà mi ò rò pé gbogbo ohun tí mo sọ yìí pé mo ti jà yòpá ó simple bàjẹ́ no you bring your evidence these guys online that are doing what they are doing the reason why I will not blame them your people started it right even though your people are bringing stuff and interpreting them wrongly yes they were interpreting them wrongly for a very long time. They were attacking our ancestors, our forefathers. Nobody said nothing for peace to reign. So ní ìsìnlẹ̀ wọn kan fẹ́ dájà ìsìnlẹ̀ kan máa sọ̀rọ̀ mọ́ kan ẹ stop ṣe bẹ́ẹ̀ ẹ ṣe láìkí àbòsí àti mọ̀nàfíkì báyìí ẹ ṣe sòótọ́ ọ̀rọ̀ fúnra yín gbogbo ọgbọ́n tẹ̀ ń dá yẹn kò sẹ́ni tí ò yé tó tán bá tún ti wá dá kẹ́ǹsì ní tán náà sọ pé kán wọ́n dájà ìsìnlẹ̀ ẹ tún wá dọ́gbọ́n crawl back kò sẹ́ni tí ò mọ̀ it may not be all of you ó lè má jẹ́ gbogbo yín lẹ nírú èròǹgbà yẹn lọ́kàn báwa kan wà á ti mú èròǹgbà tó wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń ṣe ẹ̀sìn yẹn á dẹ̀ mọ ibi tẹ̀ ń bá ọ̀rọ̀ yẹn lọ ọgbọ́n ẹja tàn wọ́n títí tá a fi mú wọn kò lè work lórí generation tó wà yìí generation tó ń bọ̀ lẹ́yìn eléyìí ó máa worst ju eléyìí lọ nǹkan tó máa bá yín fà because everybody ló ti lajú ló ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ all over the world pé kò síbi tí wọ́n gbé gbogbo rándanràndan tẹ̀ ń polówó ìlọ tí wọ́n bà bẹ̀ jẹ́ tí wọ́n sọ di ilẹ̀ aburú bẹ́ẹ̀ ni kò síbi tí wọ́n gbé lọ bọ̀ òní kọ́ ọjọ́ ọ̀rọ̀ lórí yẹn mo kàn fẹ́ bẹ ẹni tó sọ̀rọ̀ yẹn tó ní ọmọ àlè l'Ọ̀rúnmìlà even if at the end of the day tá a bá rí ibi tẹ́ ẹ ti kà á tá a rẹ́ni tó kọ́ tá a wá fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ kì í ṣe ẹni tó fẹ́ ìyá Ọ̀rúnmìlà l'Ọ̀rúnmìlà bí ni ìyá Ọ̀rúnmìlà bí Ọ̀rúnmìlà fún ìyẹn ò sì já sí pé kò lè jẹ́ òjíṣẹ́ àbí wọn lè rán sí wa ìwọ kọ́ ló máa sọ
criteria tó máa fi yan òjíṣẹ́ ìwọ kọ́ ló máa sọ fún wa iṣẹ́ ọwọ́ oníkálukú wọn la máa wá gbé wò tá a máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn ìwọ wá lọ mú jáde fún mi ibi tí Ọ̀rúnmìlà ti ṣe ìdá kan nínú gbogbo ohun tí wọ́n ń kà pé ẹni tí wọ́n ń tẹ̀lé yẹn ó ṣe because if you want to start to go to that route àwa kan wà a kì í ṣe oníṣẹ̀ṣe o don't get it wrong a kì í ṣe oníṣẹ̀ṣe bọ̀ ọmọ Yorùbá ni wá torí wá pé àwa ò dẹ̀ ní bá yín ja ìjà ẹ̀sìn bó a máa jà fún ilẹ̀ bàbá wa àní jẹ́ kí àwọn wèrè kan wá bà ilẹ̀ bàbá wa jẹ́ kẹ́ bàlú bàbá wa jẹ́ no àní gbà ìjà ẹ̀sìn là ní bá yín jà jàgídíjàgan là ní bá yín ṣe bọ́ àní wò yín níran àdẹ̀ nígbà fún yín kẹ́ máa fi ìtànkìtàn àti àwọn ọ̀rọ̀ tí ò àhesọ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ kẹ́ wá fi bà ilẹ̀ Yorùbá jẹ́ nítorí àṣà aláṣà ìṣe oníṣe àti ẹ̀sìn ẹlẹ́sìn tẹ́fẹ́ polówó kò ní sí ààyè ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ láti máa gbéná wora wa lójú a máa gbéná wora wa lójú tó máa serious gan ni èmi ò sínú ẹni tó ń báyàn jàjà ẹ̀sìn no either Christianity, Islam, ìṣẹ̀ṣe no I'm not mi ò beg anybody take part in that but when it comes to Yoruba land you have to respect us give us our own dues any wèrè tó bá fẹ́ ya ọmọ àlè tó bá fẹ́ máa promote àṣà aláṣà àti ìran oníran you can go ahead and do that on your own but má try láti tọwọ́ bọ ìtàn ilẹ̀ Yorùbá àbí ìkankan nínú àwọn òrìṣà ilẹ̀ Yorùbá if you like pè mí ní ẹlẹ́bọ I will agree with you pẹ́lẹ́bọ ni mí the ends are justified the means but gbogbo ẹnu ni mo lè fi sọ fún ẹ tó bá jẹ́ pé lóòótọ́ lọ́run rere kankan wà mo wà lára wọn tí ó kọ́kọ́ wọbẹ̀ kò dẹ̀ ṣúọ̀ fún ẹ pé wọ́n máa wọbẹ̀ mo lè fi gbogbo ẹnu sọ fún ẹ bẹ́ẹ̀ ni bọ̀ ìyẹn kọ́ la wá sọ lẹ́nu ọ̀rọ̀ ọjọ́ mi ni now ẹ já padà sórí ọ̀rọ̀ alàgbà Soyombo Fisayo Soyombo so wọ́n máa ń ṣe ìwádìí wọ́n máa ń lọ káàkiri kí n tó wá mẹ́nu lé dẹ̀ǹka tó gbọ́ kúnkùndùn àwọn ohun tó fìdí ẹ̀ múlẹ̀ pé ohun tán ló ṣẹlẹ̀ pẹ̀lú BOBRISKY yẹn ó ṣẹlẹ̀ lóòótọ́ ni kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ bẹ́ẹ̀ ni ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ tó bí alàgbà Fisayo Soyombo bí wọ́n ṣe lọ tán ṣèwádìí tàwọn custom tán fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé gbogbo ẹni tó bá lówó tó bá mọ̀ mìíràn ẹ̀rìn tó mọ ibi tó yẹ kó lọ kò sí nǹkan tó lè kó wọlé sí ìlú tí wọ́n ń pè ní orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà tán dẹ̀ fi ẹ̀rí ẹ̀ hàn wá bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ti ara wọn bọnú iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láti wádìí pé bóun náà tiẹ̀ ṣe ń ṣe àwọn ẹlẹ́wọ̀n kí ló ń ṣẹlẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n tó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ kì í ṣe torí ọ̀rọ̀ BOBRISKY ni wọ́n ṣe tara bọ̀bẹ̀ o no bóun tán ti mọ̀ tán ti ṣe ìwádìí yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti wà ńlẹ̀ ni ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ níbi ìpàdé kan tí wọ́n lọ pẹ̀lú àwọn èèyàn kan ẹ jẹ́ ká gbọ́ àwọn náà sọ̀rọ̀ ń bí báyìí. For that project, reverse prison break. You know, people in prison. You're breaking in. Yes. Right. Because people in prison want to break out. I wanted to break in. But the police was then the avenue. So pretend like an offense had been committed, get the police to pick me up, and then send me to jail. By Nigerian laws, in 24 hours, I had to be out of police custody. They kept me for 5 days. Every single morning, they woke me up to ask me if there was someone to pay bribes to get me out. So I found out a lot about Nigerian police, even though they were not the original target. Then from there, they took me to court. In court, people were coming to meet me. After the magistrate remanded me in prison, if you can pay, you will sleep in your house tonight, which means in the Nigerian justice system, once you have money, two things: if you have money and your case is not under media spotlight, you escape justice. So a court sits and they say, send him to jail.
But he pays a bribe right in court, and he sleeps in his house. And the media reports he's in jail, and people celebrate. But you're never going to find that, because you can't write to a court. You can't write to a Nigerian prison and say, give us a list of how many inmates you have. You're not going to get an answer. And then in prison, I then found out that you can go to prison in Nigeria and get your records erased. Just speak to the right people and pay them. You can drink, you can do drugs, you can have sex, you can sleep in air-conditioned rooms, you can live the big man life if you can pay and if you know the right people. And I thought it doesn't help with democracy if we allow a system to continue to let people get away with the law, do what they ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu alàgbà Fisayo Soyombo, àwọn náà ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn nípa ìrírí wọn nígbà tí wọ́n mú wọn, bí wọ́n ṣe mú wọn, bọ́n ṣe gbé wọn lọ ilé ẹjọ́. Now wọ́n bẹ̀rẹ̀ nípa sísàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ wá ọ̀nà àti sá jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn, àwọn fẹ́ sá wọnú ọgbà ẹ̀wọ̀n ni nítorí pé àwọn fẹ́ ṣe ìwádìí ìtọpinpin pé kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀ ńbẹ̀, irú àwọn èèyàn wo ló wà ńbẹ̀, bóo náà ṣe ń ṣe wọ́n sí, irú ìtọ́jú wo náà ń fún wọn, kí ló ń ṣẹlẹ̀. Eventually á padà gbọ́ àlàyé bọ́n ṣe rìnrìn àjò yẹn tó fi di pé ó padà ṣeé ṣe tán fi dé ọgbà ẹ̀wọ̀n. Then ohun tí wọ́n ṣe mọ̀ pé ẹni tó jẹ́ pé òun fúnra ẹ̀ ló ṣètò nǹkan pé mo kàn ṣáà fẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí, mo fẹ́ wo bọ́n ṣe ń ṣe àwọn èèyàn àti bí tán fi ń ṣe wọ́n bẹ́ẹ̀. Sọ pé yóò ti ṣètò àwọn èèyàn tí ó gbàálẹ̀ àti bí ó ṣe rìnrìn àjò yẹn. Now ohun tó dẹ̀ ṣe, ó make sure pé ẹ̀sùn tán máa fi kan òun kò ń ṣe ẹ̀sùn pé kán rán òun lọ sẹ́wọ̀n, pé kò ń lọ ṣẹ̀wọ̀n. Just like báwọn kan ṣe ní ta lọ́lọ́run bà wọ́n lórúkọ jẹ́, tèmi àti yín mọ̀ pé ẹ̀sùn ó bà mí lórúkọ jẹ́ kò ń ṣe ẹ̀sùn pé kán lọ tìyàn mọ́lé, ẹ̀sùn pé okay kóńkálukú mẹ́rìí wá kẹ́ wá sọ ni. Ìgbà tó bá dẹ̀ yá adájọ́ tó bá tiẹ̀ ní ohun tó ṣe kò yẹ kó ṣe lóòótọ́ ó jẹ̀bi, ó ṣeé ṣe kán ní kó sanwó ìtanràn fẹ́ni tán ní ó bà lórúkọ jẹ́. Kò tíì ṣe ọ̀rọ̀ ẹ lọ tì mẹ́wọ̀n, pàápàá jùlọ láì tíì ṣe ẹjọ́. Ṣùgbọ́n tẹ́ bá wo ìgbésẹ̀ tán gbé ńgbà yẹn àti bọ́n ṣe ṣe ọ̀rọ̀ yẹn, ẹ rí i pé gbàrà tán ti lọ, wọ́n tún lọ jí i gbé. Ìdí nìyẹn tí mo bọ̀wọ̀ fún àwọn ará òkè òkun, àwọn ará US àti UK, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí ni pé even ìlànà tán fi lọ gbé ta lọ́lọ́run yẹn, kò sádájọ́ tó máa gbọ́ ẹjọ́ yẹn, kò sí adájọ́ tó máa gbọ́ ẹjọ́ yẹn, kò dẹ̀ sí ọlọ́pàá tó máa dá sírú ẹjọ́ yẹn nítorí pé ó mọ̀ pé iṣẹ́ máa bọ́ lọ́wọ́ òun. Adájọ́ yẹn náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ máa bọ́ lọ́wọ́ òun. Ìdí ni pé kidnapping náà ń po ohun tán ṣe fún ta lọ́lọ́run yẹn. Kì í ṣe pé ọlọ́pàá lọ arrest ẹ̀, kì í ṣe pé ọlọ́pàá lọ mú. Kidnapping náà ń ṣe fún. Even ẹni tó sọ pé òun lòun ṣiṣẹ́ bọ́n ṣe mú pé òun lòun tàn, tó tún jáde tó wá fẹnu ara ẹ̀ tó wá fi kà, tó fi confess, tó fẹ́ máa fi ṣohun àmúyangàn, òun gangan wọ́n á lọ gbé ńlé, òun gangan lẹ́lẹ́wọ̀n tó tọ̀yàn fún àwọn ajínigbé tán wá jí ẹni yẹn gbé tó yẹ kán gbé kán lọ tì mẹ́wọ̀n. Bó ṣe yẹ kọ́rọ̀ yẹn lọ nìyẹn. Tó bá jẹ́ ìlú tí gbogbo àwọn wèrè olè olórí burúkú wọ̀nyí tí wọ́n ń sá wá, bọ́n ṣe ń ṣe ńbẹ̀ lèmi ń sọ fún yín yẹn. Tí wèrè ọwọ́ ara wọn tí wọ́n mọ̀ sá wá bẹ̀. Ẹ rọ́pọ̀lọpọ̀ idiot àárín wọn tán ń ṣẹnu, tán láwọn lówó àwọn igbá kan àwò kan. Níbo ná ń gbé? Wọ́n sì jókòó ti àwọn olóòórùn ara wọn tán jọ ń parọ́ tanra wọn ńbẹ̀, tán jọ máa rùn para wọn ńbẹ̀. Why? Wọ́n ṣe sá, tán wá jókòó sílùú onílùú. Bọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀, ọ̀rọ̀ ọjọ́ iwájú ni. Akèrègbè ló máa sọ ibi tán máa fokùn sí lọ́rùn o. Akèrègbè ló máa sọ ibi tán máa fokùn sí lọ́rùn o. Now ó wá lọ pé òun tiẹ̀ fẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀. Now àlàyé tó ṣe ń bí lérèfé ó ń ṣe fáwọn èèyàn níbi ìpàdé tó lọ ni. Àmọ́ màá sì mú fọ́nrán míì wá kí á jọ wò níbi tó ti wá sọ lẹ́kùnrẹ́rẹ́ fún wọn nínú iléeṣẹ́ ìròyìn kan ní Nàìjíríà pé ohun tó ṣẹlẹ̀ ńgbà yẹn bó ṣe rìnrìn àjò ẹ̀. Alàgbà kan náà ṣèkejì ẹ̀ ńbẹ̀, agbẹjọ́rò lẹni yẹn, òun náà sọ ìrírí tiẹ̀ náà díẹ̀. Eléyìí tó ń fìdí ẹ̀ múlẹ̀ pé ohun tó ń pè ní ètò ìdájọ́, ohun tó ń pè ní ètò
ọgbà ẹ̀wọ̀n correctional facilities ní ìlú tó ń jẹ́ Nàìjíríà kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ilé ìpawó, ilé oúnjẹ fáwọn ọ̀bàyéjẹ́ èèyàn, àwọn kọlọ̀rọ̀ sí èèyàn kan, òun kan ní gbogbo ohun tí à ń dárúkọ yẹn. Ilé ìlọ́fi ẹni tí ò bá ti gba tàwọn èèyàn kan, tí ò bá ti ṣe tiwọn, pé ẹ lọ fi pamọ́ síbẹ̀ kẹ́ fìyà jẹ, òun níbẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ ọ̀daràn gangan tó yẹ kán fi síbẹ̀, bó bá ti lẹ́ni musàn àbí tó bá ti lówó, kò sí ìjìyà kankan tí ó jẹ, kódà kò sí ẹ̀wọ̀n kankan tí ó ṣe. Òun lẹ gbọ́ lẹ́nu alàgbà Fisayo Soyombo yẹn, ó ní kódà wọ́n tún ṣe é débi pé tó bá lówó, gbogbo ohun tán gbé lọ ilé ẹjọ́ tán lẹ́nìyẹn ṣe tán kọ́lẹ̀ yẹn, wọ́n lè parẹ́ tí ò ní exist mọ́, tó jẹ́ pé wọn ò ní rí mọ́ tán bá padà ní kán lọ wo fáìlì, tán bá padà ní kán lọ wo rẹ́kọ̀dù pé a gbọ́ pé wọ́n mú lágbájá ńgbà kan wọ́n ṣe báyìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá ń gbọ́ tán sọ pé fáìlì ti sọnù, wọn ò rí fáìlì mọ́, wọn ò rí rẹ́kọ̀dù yẹn mọ́. Gbogbo ẹ̀ lẹ gbọ́ tí wọ́n ń sọ yìí. Tó táwọn kan bá ń sọ fún yín pé ẹ gbàgbé ń pa pé wọ́n ní wọ́n fẹ́ ṣe àtúnṣe kan, ẹ lè ṣe àtúnṣe nǹkan tó ti bàjẹ́. Ẹja tó ti bàjẹ́ látorí tó ti kú, tó bàjẹ́ látorí tó ti yọ̀dín, ẹ lè sọ pé ẹ fẹ́ gbé sínú omi padà, yóò wá come alive, yóò tún mọ́ wẹ̀. It's possible. Abracadabra, irọ́ ló wà ń di gbogbo ẹ̀, kò ṣeé ṣe. Òun làwa ṣe ń sọ fún yín pé gbogbo bó ṣe wù kẹ́ lọ kẹ́ bọ̀, gbogbo tó wù kẹ́ sọ, ẹ bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Ìyẹn ò ń ṣe èpè, ìyẹn ò ń ṣe pé èèyàn ò fẹ́ràn ìlú abínibí ẹ̀. Then when you talk about ìlú abínibí, Nàìjíríà ò kì í ṣe ìlú abínibí mi, ilẹ̀ Yorùbá ni ìlú abínibí mi. Ìlú tí wọ́n ti bí mi ní ilẹ̀ Yorùbá gangan, ó ní ìlú abínibí mi. Ṣùgbọ́n lápapọ̀, ilẹ̀ Yorùbá la bí mi sí. So mi ò ṣépè fún ìlú abínibí mi. Mi ò dẹ̀ ṣépè fún Nàìjíríà. Òótọ́ ọ̀rọ̀ nípa ohun tó wà ńlẹ̀ ni mò ń sọ. Òótọ́ ọ̀rọ̀ lè korò lóòótọ́, but somebody have to say it. Bẹ́ẹ̀ni, so àwa tẹ́lẹ̀dùmarè tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ tó rí rán wa nìyẹn, a máa ṣe, a máa sọ, àìfohùn mágogo lẹ́nu. Now, back to ọ̀rọ̀ alàgbà Fisayo Soyombo. Ó ṣàlàyé bí ó ṣe lọ, ohun tójú ẹ̀ rí, wípé kò sí nǹkan tó ń jẹ́ ìdájọ́ àbí pé wọ́n ń ṣe rehabilitation àtúnṣe kankan fún ẹnikẹ́ni lọ́gbà ẹ̀wọ̀n, wípé irọ́ ni gbogbo ẹ̀. People that have money pay their way. They don't get punished for anything. It is only the few innocent people tí wọ́n ń lé lọ́wọ́ mú lérò náà tí ò ṣẹ̀. Bóyá torí wọ́n ní kán mówó àbẹ̀tẹ́lẹ̀ wá kán fi wọ́n lẹ̀ tí wọ́n rí múlẹ̀. Àwọn ni ẹ rí tí wọ́n ń tì mọ́lé, tí wọ́n ń pariwo pọ́n tìyàn mọ́lé. Ẹ wò ìgbà tán mọ́ àwọn ajínigbé tọ́nà tì wọ́n mọ́lé ní Kùjẹ́ prison, kí ló padà ṣẹlẹ̀? Ṣé wọn pé dòní dọ̀la à ń béèrè question yẹn just like bọ́n ṣe ṣe nílé bàbá wa Bọ́lá Ìgè. Tán ní ọ̀gá ọlọ́pàá kan ló pàṣẹ pé kí gbogbo iye ọlọ́pàá tó ń ṣọ́ bàbá pé kí gbogbo wọn lọ jẹun lẹ́ẹ̀kan náà. Now, àwọn ọlọ́pàá yẹn gan lónìí tá à ń sọ̀rọ̀, ó yẹ kí gbogbo wọn ṣì wà nínú ọgbà ẹ̀wọ̀n. Ìdí ni pé gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbà gẹ́gẹ́ bí ọlọ́pàá, tó bá jẹ́ ìlú táwa ń gbé yìí ni, ìlú tó ti dàgbà sókè Amẹ́ríkà àbí UK àbí Canada, àbí gbogbo àwọn Holland nǹkan yẹn ni, Australia, gbogbo ẹnu ni mo fi sọ fún yín. A rí nínú àwọn ọlọ́pàá yẹn nígbà tán ní pé kán kúrò ńbẹ̀ yẹn tí kò ní kúrò, tó máa pẹlẹ́ngọ́, tó máa sá pamọ́, tó máa rí ohun tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, because nínú ẹ̀kọ́ tán kọ́, nínú ìmọ̀ tó ní, á ti mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, pé kí ló dé tí wọ́n ní kí gbogbo wa kúrò. Ó ní láti jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ láabi. Bí ò bá tiẹ̀ wá fẹ́ hùwà bí ẹni tó yẹ pé ó disobey order, yóò pé èèyàn kan tó mọ̀ pé yẹn náà ó jẹ́ agbófinró, ṣùgbọ́n tí ò ní wá, mo fẹ́ kó wá síbi báyìí, mo níṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ. Òun wà hang around tẹ́nìyẹn á fi dé. Bẹ́ẹ̀ nìyẹn bá ti wá dé, á wá brief ẹ̀ pé mo fura pé nǹkan báyìí, ṣùgbọ́n mo fẹ́ kó bá mi fojú síbi, débi tí wọ́n á fi rókòdo rọ̀rọ̀, bóyá wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ ní o. Tó bá jẹ́ ẹni tó ní agbára àbí tó náà létò tó lè ṣe tá a fi kojú irú àwọn tí wọ́n wá tán fẹ́ ṣiṣẹ́ láabi yẹn, á kojú wọn. Tí ò bá lè kojú wọn, á wá nǹkan tó máa jẹ́ ẹ̀rí àrídájú pé àwọn kan ló wá tán wá ṣiṣẹ́ yìí, tá a fi rójú tú ọ̀rọ̀ yẹn.
ṣùgbọ́n gbà tó ti jẹ́ pé àwọn wèrè ló kóra wọn jọ ó lè gbé ó lè gbà ó lè gbé ó lè gbà ẹni tí wọ́n bá ti ń fìyà jẹ tébi bá ń pa òṣìṣẹ́ tí wọ́n bá rán tí ò ní lọ ṣe òun ni ọ̀rọ̀ yẹn ibi tí wọ́n bá ohun tó ń pè ní Nàìjíríà dé nìyẹn. The people in power, the vagabonds in power that are roaming the corridors of power in Abuja and in every other state in Nigeria, they knew what they were doing. Everything you are seeing in that country was pre-planned. It was planned by some people. Ẹni tébi bá ń pa tán bá ti filọ̀kulọ̀ lọ, ó máa gbà á náà, ó máa gbà á. Ẹni tí à ń jẹ, irú ẹ̀ náà fẹ́ ṣe fún ta lọ́lọ́run. Ẹni tí à ń jẹ tá a mú sínú ìgbèkùn, tá a wá ń sọ fún pé ohun tá a fẹ́ kó ṣe ní, báyìí la ṣe fẹ́ kó ṣe tó bá ti ṣe, á fi ẹ́ lẹ̀. Nígbà tó náà bá rí i pé kò sí freedom tí ò dẹ̀ lẹ́mìí, irú àwọn ìyá tó pe rẹ̀ ní ọlọ́sùn àti bàbá kejì. Ẹ̀rí pé ìgbà tán ti wò yán pé àwọn ò ní choice o, wọn sì lẹ́mìí, lọ́wọ́ kan náà ju ọwọ́ lẹ̀. Lọ́wọ́ kan náà ju ọwọ́ lẹ̀. Ta lọ́lọ́run tó bá wọn lo agídí? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ráwọn èèyàn tí wọ́n dúró tán tí wọ́n dúró tì. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí tó wà nínú ẹ̀ tó náà dúró tán débi tó dúró dé yẹn. Àtàwọn èèyàn tó ń bá wọn pò ó níta, because tí ò bá jẹ́ ọlá àwọn èèyàn tó ń bá wọn pò ó níta ni. Ẹ wo gbogbo ohun tán ṣe. Wọ́n tún ní kí ìyá wá dọ̀bálẹ̀. Ìyá tún dọ̀bálẹ̀ obìnrin. Ó ṣe gbogbo ẹ̀ tán. Wọ́n tún ní ó kù síbì kan, kinní kan ṣẹlẹ̀. Tí ò bá jẹ́ wàhálà táwọn èèyàn kan ń bá wọn pò ó níta. Tán dẹ̀ ti rí i pé ẹni táwọn ti dẹ̀ fẹ́ fọ́ọ̀sì náà kò rẹ́dí o, eléyìí ò ní gbà kán fọ́ọ̀sì ẹ̀ o. Òun náà ṣe wá ọgbọ́n pé okay, á da ọ̀rọ̀ yìí lójú rú, àníjó dàbí pé ọmọ ìwìn ni wa. Kàkà kọ́mọdé pa mí láyò máa fòjóró sí. Ẹ jẹ́ ká dúpẹ́ pé àwọn èèyàn tètè gbọ́n ọgbọ́n pé ẹ lé lọ́ọ̀yà burúkú dandan tó bẹ̀rẹ̀ kéèsì yẹn kúrò, alábọ̀dé ní ara wọn ni. Ẹ jẹ́ kẹ́lòmíì kó bọ́ síbẹ̀ kó take over. Ẹ̀kọ́ kan nìyẹn fún gbogbo wa. Yes, sometimes tó bá jẹ́ ìlú òyìnbó ni irú nǹkan tán fẹ́ ṣe yẹn lè work, because lábẹ́ òfin wà tó de òun náà pé iṣẹ́ tán gbé fún ló gbọ́dọ̀ ṣe lójú òṣùwọ̀n. Ṣùgbọ́n ní Nàìjíríà anything goes. Irú ìwà burúkú tí agbẹjọ́rò alákọ̀ọ́kọ́ yẹn tó wù tó bá jẹ́ ìlú òyìnbó ló ti ṣe, gbogbo ẹnu ni mo fi sọ fún yín, adájọ́ gan ló máa pè sákèsí pé okay, tí ìmọ̀ rẹ àti ẹ̀kọ́ rẹ tí ò bá péye, tí ò kúnná tó pé, o lẹ́tọ̀ọ́ láti béèrè fún ìdásílẹ̀ fún olùjẹ́jọ́ ẹ pé lábẹ́ òfin ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí kì í ṣe ẹ̀ṣẹ̀ pé kán lọ tì mọ́lé. O lè gba béèlì ẹ̀ bọ́ǹdì pé kó máa lọlé títí dìgbà tí wọ́n ṣe ẹjọ́. Lélẹ̀ tí àwọn apá kejì tán pè lẹ́jọ́ náà wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ pé olúwa mi ẹ má filẹ̀, ẹ bá filẹ̀ ó lè sá lọ. Ṣùgbọ́n ìwọ tó wá tún jẹ́ agbẹjọ́rò titi ẹ̀ náà wà á tún wá sọ wọn pé olúwa mi kò lè sá lọ bí kankan, kí ló fẹ́ sá lọ fún? Kò sẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀. Ṣé lórí ọ̀rọ̀ pé ó bà mí lórúkọ jẹ́ ni ó wàá sá lọ, tí ó wàá sọ̀rọ̀ ẹ̀dọ̀, tí ó ṣẹ̀ṣẹ̀ wàá sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọ̀daràn? Kì í sọ̀daràn báyìí. Wọ́n fẹ̀sùn kàn ni, wọn àti fún wa lẹ́rìí pé ó ṣe ohun tán ló ṣe, kò tí ì di ọ̀daràn. Wọ́n bá sì fún wa lẹ́rìí gan ẹ̀ṣẹ̀ rẹ̀ tán ló ṣẹ̀ àtẹ̀sùn tán fi kàn án. Kì í ṣàṣẹ̀ṣẹ̀ apààyàn, kí wàá ló fẹ́ sá lọ fún? You see, it's as simple as that. And the judge, a right judge in his right senses, will allow such a person to be bonded, to be bailed, because kò síbi tó ń sá lọ. Tó bá wá kan kàráǹgídá tí agbẹjọ́rò àwọn tó ń mú ẹjọ́ wá bá tún àní yóò sá lọ sẹ̀, adájọ́ lè ní ó dá ọ̀gbẹ́ni tó ní ìwé ìrìnnà téèyàn lè fi rìnnà jáde ńlùú. Tó bá lóhùn ní, wọn yóò yá mú wá fún wa. Tó bá ti lè mú kalẹ̀ fúnlé ẹjọ́, wọ́n á dẹ̀ sẹ́ẹ̀tì béèlì ẹ̀. Tó bá dẹ̀ ti gba béèlì ẹ̀ kó máa lọ, kò lè sá lọ. Nǹkan tó bá wá mú tó lọ ṣe pásítọ̀tì míì tó sá lọ, ṣẹ́wọ̀n pé kò ì tí ì di ọ̀daràn tẹ́lẹ̀, a jẹ́ pé òun fúnra rẹ̀ ó sọ̀rọ̀ ẹ̀ dọ̀daràn nìyẹn. It's as simple as that. Gbọ́n nítorí pé ìlú rándanrandan àti gbogbo ètò rándanrandan ó lè gbé ó lè gbà. Ẹ̀yin tẹ́ ẹ bá tún wá fẹ́ rí gbogbo àṣírí àárín yẹn dáadáa, ẹ padà lọ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ síra wọn nígbà tí wọ́n wá padà ń bára wọn jà, nígbà tí gbogbo ẹ̀ ń dàrú. Ẹ rí bí wọ́n ṣe ń sọ àwọn bàbá olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè tí wọ́n ní káàkiri
tó ń gbówó lẹ̀ tán fi lọ ń fi ṣe owó bọ̀bẹ́ fún gbogbo àwọn tán lọ ń gbówó fún láti máa fìyà jẹ aláìṣẹ̀, láti máa fìyà jẹ ọmọ ọlọ́mọ, nítorí pé wọ́n fẹ́ púrúfù agbára, nítorí pé wọ́n fẹ́ jà fún àṣà aláṣà. Lóòótọ́ ara àwọn kan tán dúró tán ní àwa dúró lórí pé ó bà bàbá wa lórúkọ jẹ́. I'm not against that. Tó bá sọ nǹkan tí ò jóòtọ́, tí ò lẹ́rìí, tó fi bá mu, yes, tèmi ni pé ẹ fi ọ̀nà òfin yẹn tọ́, òfin tẹ́ ẹ fi gbé yẹn, òun náà ni kẹ́ ẹ fi parí ẹ̀. But tá a bá wo bẹ́ẹ̀ ṣe lẹ́yìn lọ fòfin gbé, láti bẹ̀rẹ̀ lọ̀rọ̀ yín ti wọ́ wá, ibi tẹ́ ti ní problem pẹ̀lú àwa kan nìyẹn. Àti bẹ̀rẹ̀ lọ̀rọ̀ yín ti wọ́ wá, gbígbé tẹ́ lọ gbé yẹn, ìgbé jíjí yàn gbé tí ò bófin mu ni. Táwa dẹ̀ sì lè dúró tì yín lọ́rùn lórí ẹ̀ lọ́jọ́kọ́jọ́ tá a bá rí ilé ẹjọ́ tó dáa, tí ì ṣe irú ilé ẹjọ́ ràndànràndàn tẹ́ ń kó káàkiri ní Nàìjíríà. Tá a lè dúró tì yín lórí ẹ̀ tá a dẹ̀ máa proof ẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ máa jẹ̀bi látayé dọ́run ni, tí ì ṣe ọ̀rọ̀ ẹnu. Ohun tó ń ṣe nìyẹn. Irú ẹ̀ ó kún ara ohun tó fa adájọ́ dájọ́ ẹ lọ fìyàn sẹ́wọ̀n, wọ́n dọ́nà, àwọn kan ń pè, wọ́n ti ń sanwó fúnra wọn, wọ́n ti ń sọ pé kán lọ gba yàrá fún síbì kan, àwọn kan ń pè, ó ti ń di pé ó lọ ń sunlé, ó ń tilé wá, ẹni tán dájọ́ ẹ̀wọ̀n gbére fún, ó ti ń di pé ilé ẹ̀ ló wà, ilé ẹ̀ ló wà, ilé ẹ̀ ló ń sùn, ilé ẹ̀ ló ń gbé, oúnjẹ inú ilé ẹ̀ ló ń jẹ. Ṣùgbọ́n tán bá ti mú ọmọ mẹ̀kúnnù àtọmọ kò lè nìyàn, wọ́n á jù wọ́n síbẹ̀. Ẹlòmíì gan tí ò ṣẹ̀ṣẹ̀ kankan tán kàn ní amúlóru, ó rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ́, wọ́n á jù síbẹ̀, á kú síbẹ̀. Àbí ṣé àgbọ̀ ọ̀pọ̀lọpọ̀ tán pa? At the same time, ọ̀pọ̀lọpọ̀ àwọn yìí bóyá ó lọ ilé ìjọsìn dáràn, ó lọ dúró sábẹ́ olùṣọ́ àgùntàn rándanràndan kan, nǹkan kan wá pa wọ́n pọ̀, àṣírí fẹ́ tú, wọ́n bá ti pe àwọn tiwọn tó wà nínú ọlọ́pàá, ẹ bá wa gbé ẹ lọ jù síbì kan. Ọ̀pọ̀lọpọ̀ irú wọn àìmọye láti gbẹ̀mí wọn sọnù tí ò sẹ́ni tó mọ̀, táwọn fámílì wọn ò ní mọ ibi tí wọ́n wà, tí wọ́n á rò pọ́n jí wọn gbé ni. Gbogbo irú ẹ̀ òun ni ọ̀gbẹ́ni Fisayo Soyombo ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ nú fọ́nrán bíi tí ó ti wà nínú stúdíò gangan, Arise News, tí wọ́n ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀. Now, ká tó gbọ́ kó tó bẹ̀rẹ̀, ẹni tí ẹ ó kọ́kọ́ gbọ́ tó ń sọ̀rọ̀ yẹn, ìkan nínú àwọn ọ̀gá tí wọ́n ti ṣiṣẹ́ ní ọgbà ẹ̀wọ̀n rí ni. Ó ń ṣàlàyé, ó ń sọ pé àwọn létò ipá kan àwo kan nígbà tó ń wà ń bẹ̀, àwọn nọ́mbà kan wà táwọn èèyàn lè pè. Irọ́ tán máa ń pa nìyẹn. Wọ́n máa ṣe copycat ohun tí wọ́n ń ṣe láwọn ìlú tó dàgbàsókè. Wọ́n á kọ òfin yẹn sórí pépà. Wọ́n á fi àwọn àpẹẹrẹ síbẹ̀. Just like wọ́n ṣe sọ fún yín pé bail is free. Tèmi àti yín lẹ́mọ̀ pé bail is not free. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n tún gbà ju owó bẹ́ẹ̀lì gan lọ lọ́wọ́ yín, yàtọ̀ sí eléyìí tán ti ń gbà láti ìgbà tán ti mú ẹnìyẹn. But they will write it there pé bail is free. Àwọn ọ̀gá wọn máa jáde, wọ́n á ní ẹ má sanwó bẹ́ẹ̀lì fẹ́nikẹ́ni, ọ̀fẹ́ ni, ẹ kàn sign ni, ẹ dẹ̀ ṣe gbogbo ohun tó bá ní kẹ́ ṣe. Which at the end of the day, èmi àti yín mọ̀ pé rọ́ ni. Wọ́n á gba owó. Bó ò bá mówó lọ, even owó tí wọ́n fi ra pépà, ó ti sọ fún yín pé àwọn ò ní pépà. Wọ́n lè ní printer ò ṣiṣẹ́ nítorí kò síná, àwọn fẹ́ repo sí generator. Ìwọ tó sì mọ̀ kó fẹ́ gbá ọmọ ọlọ́mọ tán mú sínú gáló jáde, tó dẹ̀ fẹ́ kí a jẹ, ìgbà wo ló ní mówó lẹ̀ pé kán lọ ra epo sínú generator kan lè print gbogbo rándanràndan tán bá àwọn fẹ́ print. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọ̀rọ̀ wọn ṣe rí. They will write stuff on paper. They will put stuff down pé òfin ni, but that doesn't mean they are following it. None of them, they are not following it. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu alàgbà Soyombo. Email addresses and everything pasted on the walls of all our custodial facilities. The essence was to encourage Nigerians to utilize that window to report any untoward behavior. Okay. In fairness to some, we got calls and immediately they were addressed. Okay, Mr. So I think we need to tread softly when we are talking about allegations. Okay, let me go back to Soyombo because you made some allegations against him and he has to defend himself. So, Soyombo, let's get back to you. First and foremost, before you respond to what he has said, I also want you to tell us about your experience about the living conditions inside the prison, the healthcare, sanitation, and food. Then you can also use that opportunity to answer Mr. Francis's questions. Yeah.
First thing statement? I'll say is, for every investigation I've done, it's because ordinary people went through those systems and encountered problems, and they thought it had to be escalated. So I didn't just, someone went to prison and came out and said, oh, wow, that's a cesspool of corruption. You need to find a way to get in. The person went to prison in 2017. It took me 2 years to plan, and in 2019, I went in. Now, by the way, I spent 5 nights in the police cell. All they wanted to do was collect bribes to free me. Because I didn't pay bribes. This is from your own personal experience? From my personal, we got someone to arrange that. I bought a car, a vehicle. I paid, out of 2.8, I paid 500, and I didn't want to pay the rest. Okay, that's the claim that was taken to the police, Okay. And then they picked me up and changed the charge to stealing and hijacking of SUV. Person said I didn't complete payment and I didn't want to. So each day they were asking. Ṣẹ́rí bí wọ́n ṣe twist the case tí wọ́n gbé wá. Mo ra ọkọ̀ lọ́wọ́ èèyàn, èmi àti ẹ̀ lágrímẹ̀ntì pé 2.8 million ni. Mo ní òkè máa kó 500,000 nílẹ̀ fún ẹ, màá gbé mọ́tò máa lò. Bóyá mo ní màá máa wá san yòókù díẹ̀díẹ̀. Now, ẹ rántí pé wọ́n mọ̀ ṣe kìíní ẹ̀ bẹ́ẹ̀ ni o. Just pé kọ́lọ́pàá lè fi arrest ẹ̀ kan lè wo kí ni process yẹn, kí ni wọ́n máa ṣe. Now, out of 3.8, was on 500,000, which was the agreement I had with the owner of the vehicle. But ìgbà tó time tí ẹni yẹn claim pé mo ní mo máa wá san owó tó kù, mi ò san owó tó kù. Ọlọ́pàá wá gbé mi. Now, gẹ́gẹ́ bí ohun tó yẹ kán máa wá bí wọ́n ṣe ni, ìsídà àwọn á gba ọkọ̀ yẹn lọ́wọ́ mi fẹ́ni tó ní padà. If I have caused any damages or anything, that is somebody first settle fún wa amicably. Táwa méjèèjì agree pé ẹ bá wa settle ẹ̀ ń bí ká máa bá tiwa lọ. So ó yẹ kán wá bó ṣe máa balance ẹ̀ pé okay, o ti forfeit 500,000 mọ́tò tó wà mileage tó ti kó sí, tó o lè rówó yẹn gbà bọ̀ since tó san balance ẹni tó ní mọ́tò máa gba mọ́tò. If I have caused any damages, kí wọ́n wo bọ́n ṣe máa fálù damages yẹn kán dẹ̀ bí mi pé okay, o ti cause damages sí mọ́tò yìí, owó tó sanlẹ̀ kò ká, ó sì ní láti san iye báyìí sí. But first thing first, kán gba mọ́tò yẹn lọ́wọ́ mi. Yorùbá mi ò yé yín. As long as tá bá ti lè sọ to bí inú bí ó yẹ kán lè yanjú ẹ̀, kò yẹ kó kọjá abẹ yẹn. Now tí mi bá gbà àbí tẹ́ni ò bá gbà, wọ́n lè charge ẹjọ́ yẹn lọ sílé ẹjọ́. But ẹjọ́ yẹn ní láti wà based on nǹkan tá ló ṣẹlẹ̀ gangan ni. Kò nídìí kí story yẹn change. Yeah. So mo forfeit payment ni. Mi ò sanwó bí mo ṣe ní màá sanwó mọ́. Mi ò dẹ̀ sanwó pé onímọ́tò dẹ̀ fẹ́ gba mọ́tò. Mi ò jí mọ́tò náà. But ẹ bá gbọ́ ohun tí Fisayo Soyombo sọ, ó ní at the end of the day ohun tó ń lọ kọ síbẹ̀ ni pé òun jí mọ́tò. Kò jí mọ́tò náà. Ẹ rántí pé òun fúnra rẹ̀ ló arrange ọ̀rọ̀ yẹn. But ẹ wo ibi tí àwọn ti twist ọ̀rọ̀ yẹn, ẹ wo ibi tí wọ́n ti gbé lọ, ẹ já tẹ̀síwájú. Oh, you don't have someone to come and, settle your bill. They just wanted bribes. But I wanted to go to prison because police was not the target. So at the end, after Monday to Friday, they had to arraign me in court. First thing to note is that once the magistrate said remanded in prison custody, and the court closed, and they took me down to the holding cell, the first thing the prison warder did, there was a lady who was, working as my sister. They told me to go into their office in court, and they told her to peep into the holding cell. I had peeped myself, I saw, and they told her, is that the kind of place you want your brother to stay? Give us money and your brother will stay in our office. Because we needed to be there until evening when the prison boss would go around all the courts to convey inmates to prison. The prison warders approached me, I didn't approach them. And then, there was a negotiation, and then she settled for 5,000 naira. 5,000 naira? Oh, yes. It's on tape. I want him to produce the videos the prison service seized from me in 2019. Because when you say some allegations are unsubstantiated, the ones that are substantiated, that were taped, that the prison service seized from me, produce them. Wow. Oh, yes. Not only that, then they came and then they said, oh, in prison, if you have money, you will never suffer. You serve the prison either with your body or with your money. I can tell you BOBRISKY did not spend time in prison. Spent 3 weeks and they moved him out. There's no single Nigerian who has money
and does not want to complete their time in prison, that will do it. It's only if they want to. From there, they told me I could get a decent place to stay in prison for 50,000, for 100,000, for 150. He even said 1 million. This was in 2019. 1 million. So how much are they supposed to be charging you per day for this supposed? Different special rooms, depending on how much money you have. When the guy said 1 million, I said 1 million. He said yes. When Fisayo was in Ikoyi prison, do you think he stayed in the general cell? Wow. That's the answer they gave me. These things are on tape. I'm not making allegations. These were things that happened to me that I filmed with the secret service. Tell the Nigerian Prison Service to produce it. Everything is on tape. The warders then told me that the warders in the prison had told the ones in court not to be striking deals with inmates, to wait for the inmates to get to prison so that the ones in prison would strike the deals by themselves. Oh, because we were training the warders. Yes, by striking the deal warders before in they come court. to you. Yes, even in court, somebody approached me. You know, the warders, call, say, who is working on your bill? They called someone. The person, the lawyer, came and said, I work with the magistrate. If you pay 200,000 naira, you will sleep in your house tonight, even though the magistrate had pronounced remanded in prison. Wow. Yes, the only reason it didn't work out is I wanted to go to prison, not to get out. So aside from, so even when you were in prison, what was the condition like? What was you get to prison wise, health-wise, before food-wise? you talk about Sancho. ẹ má bínú ní ní fẹ́ waste time wa púpọ̀ lórí fídíò yìí ẹ rí i pé sọ́nsìn ó ní láti court lẹ́yìn tádájọ́ ti ní kán lọ remand òun sí prison ni àwọn kan ti ń negotiate pẹ̀lú òun pé ta ló fẹ́ gba béèlì ẹ̀ ta ló wà fún ẹ̀ ó ń sọ fún wa categorically pé despite the fact adájọ́ yẹn sọ pé ẹ lọ fi sí ọgbà ẹ̀wọ̀n for now pé but wọ́n ń sọ fún àwọn ọjọ́ yẹn pé tóun bá ní 200,000 naira 200,000 naira òun ò ní sun prison o òun máa sùn nílé òun lénìí that means he won't even sleep in prison for 1 day, for 1 single day. The same way tí wọ́n fi lọ ra kéèsì ta lọ́lọ́run tán fi make sure pé wọ́n ti ta lọ́lọ́run mọ́lé for the long time, long period tán fi tì mọ́lé bẹ́ẹ̀ náà ni irú nǹkan tí wọ́n offer fọ́gbẹ́ni pé ok fẹ́sùn tán tẹ̀ wá kà sí ẹ lọ́rùn bó tẹ̀ jẹ́ pé wrong allegations ni àwọn ọlọ́pàá kọ sínú ìwé wá síwájú adájọ́ which ẹ gbọ́ lẹ́nu òun náà ó mọ̀ọ́mọ̀ má fa ìtẹ̀ torí pé ó fẹ́ kán tì òun mọ́lé gangan and then somebody is now offering pay 200,000 and you won't even sleep in cell you will go home tonight which means wọ́n máa gba láàyè pé máa lọ ilé ẹja rẹ tó bá kàn ti dijọ́ yẹn wàá tètè dé àwa la máa gbé ẹ wá sí court á dàbí ìgbà tó yẹ pé ọ̀dọ̀ wa náà ló wà ó ń ṣẹ̀wọ̀n you see now kí ló fún wa ní assurance pé gbogbo àwọn èèyàn tí wọ́n ní wọ́n sá lọ nínú Kuje prison níjọ́ kìíní àná tí wọ́n ní àwọn kan ló wá wọ́n bọ́ǹbù prison wọ́n ṣe kìíní kan wọ́n bà mọ́tò jẹ́ wọ́n jí wọn kó lọ wọ́n ṣí wọn kalẹ̀ kí ló fún wa láṣọ́ránsì pé wọ́n ti fi àwọn èèyàn yẹn lẹ̀ tipẹ́tipẹ́ but torí káṣírí má bàa tú they have to stage what we saw on the news to say some people came and bombarded the Kuje prison to free all the prisoners. That's food for thought for all of us. Because ṣe rí ọ̀rọ̀ BOBRISKY tó ṣẹlẹ̀ yẹn, ó máa tún wú ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì jáde tó yẹ pé a máa relate mọ́ èyí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, a máa gbé wọnú ara wa, a dẹ̀ máa fi mú òótọ́ àti làákàyè tó wà nù ẹ̀, a máa fi mú jáde fúnra wa. So let me ask you, kí ló fún yín ní assurance wípé gbogbo àwọn èèyàn tó yẹ kán tì mọ́nú Kuje prison yẹn ṣe rántí ọ̀rọ̀ Yàyà Bello ní Kogi náà ẹ rántí bọ̀bọ́ tí òun àti arábìnrin Àpótí tí wọ́n ń fa wàhálà lé lórí tó parọ́ mọ́ Àpótí pé Àpótí ni ọ̀gbẹ́ni yẹn ń ṣiṣẹ́ fún tápótí padà wá tó àṣírí pé no ìwọ ni kó wá sọ bó ṣe jẹ́ tó fi jẹ́ pé inú government house ló ń gbé ìwọ ni kó wá sọ bó ṣe lọ mú ọ̀daràn tán ti tì mẹ́wọ̀n tó wà ní Kuje tó yẹ kó wà lẹ́wọ̀n gbére bó ṣe mú jáde ọ̀nà wo ló gbà mú jáde tó fi di ẹni tó padà sí Kogi tó wá ń gbé inú government house you see so gbogbo ẹ ti make sense now it's making sense now so tí àwa kan bá jókòó mi kan tá a bá ń sọ fún yín pé ẹ jẹ́ kán da kínní ìrú kó kálukú máa lọ ẹ jẹ́ ká lọ tú ẹrù wa tò ẹ má rò pé orí wa ò pé orí wa pé àmọ́ nǹkan tá à ń sọ ẹ ní oògùn ẹ dẹ̀ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe sí àwọn eléyìí
pẹ̀lú gbogbo wàhálà tán ti dálẹ̀ àti structure tán ti create lẹ̀ àti pattern tó ti wà ńlẹ̀, including starting from ó kéré jù the smallest department at any level of the Nigerian government, be it at the local government level, àti bẹ́ẹ̀ wá ni everything ti wà rotten. Ó wá lọ bẹ́ẹ̀ yẹn títí tó fi dé òkè pátápátá. Even including the small officers. Ọmọ tán ṣẹ̀ṣẹ̀ gbà síṣẹ́ ọlọ́pàá lénìí, ọmọ tán ṣẹ̀ṣẹ̀ gbà sí custom lénìí, ọmọ tán ṣẹ̀ṣẹ̀ gbà sí iṣẹ́ ológun lénìí, gbogbo wọn, they are all ready to pounce on the innocent soul and extort them for money just to make themselves rich, because that is the structure, that is the system. Ohun táwa fi tètè ń pariwo nìyẹn pé no, kò bójú mu. Now kí ló lè kọ́ ọ̀bọ ẹ̀, kí ló lè dẹ́kun ẹ̀? Tán bá pín tó ní kálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, tó ní kálukú wá lọ sọ pé okay, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, we are starting a new leaf and these are the laws, these are the rules. Ó fẹ́ sọ ọlọ́pàá, okay, wá sọ ọlọ́pàá, iye tó máa gbà ní àwọn ẹ̀tọ́ tó ní lábẹ́ òfin ni, nǹkan kan ò ní ṣe ẹ́, gbogbo nǹkan tó nílò láti ṣiṣẹ́ láti dáàbò bò ẹ́ àti láti kojú gbogbo àwọn tó bá fẹ́ máa wá dá wàhálà lẹ̀, gbogbo ẹ̀ la máa fún ẹ. Àárín ẹ lọ fún ìdánilẹ́kọ̀ọ́ nípa gbogbo ohun tá a fẹ́ kó fún ẹ. Ètò ilé ìwòsàn tó dáa tó péye ó ti wà fún gbogbo ẹ̀yin tẹ́ máa ṣe irúṣẹ́ yìí. Àwọn dókítà tó mọṣẹ́ tí ó mọ iye ọpọlọ yín wò lẹ́yìn gbogbo ìgbà lóòrèkóòrè, bóyá every 6 months ni, bóyá every 3 months ni, wàá máa lọ fún evaluation for us to know pé you are still with your senses. You will not just wake up one day, wàá gbébọn, wàá lẹ́nìkan ṣẹ̀ ẹ́, àbò orí ìyàwó ẹ̀ torí pé ó ti jẹ́ ọlọ́pàá, ìyàwó ẹ̀ wá rí i pé ó ń báyàn kan sọ̀rọ̀, wàá wá gbébọn pé ó fẹ́ lọ pa. No, gbogbo kínní ọ̀rọ̀ gbogbo nǹkan pẹ̀lú ètò ni. Now, can you start all that in Nigeria as of now? No, it's late. Ẹ lè start yẹn mọ́, kò lè ṣeé ṣe, because let me tell you one thing, the moment tí ẹ bá sọ ọba ṣe ń sọ ìgàn tán bá gbọ́, téèyàn kan torí ẹ̀ pé bá gbé tó bá ní ẹja lọ sọ ní house, ẹja sọ pé káwọ bóyá lè ṣe. The moment they say a máa ṣe, the moment they say a ti allocate owó yìí, wọ́n ń ju owó yẹn lẹ̀ báyìí, wọ́n á pín mọ́ra wọn lọ́wọ́ nìyẹn. So orí wa pé ohun tá à ń sọ ó yé wa, because kò tíì sí ìjìyà tó kúnná lẹ́kùnrẹ́rẹ́ fún ẹni tó jí owó gbé. Gbogbo àwọn téjò gbé owó mọ́ lọ́wọ́, gbogbo àwọn tí kìnìún gbé owó mọ́ lọ́wọ́, gbogbo àwọn tí ìnàkí gbá wọn lójú tó gba owó lọ́wọ́ wọn, ẹ̀rọ owó yẹn gbàdé ni o. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ò bọ́pọlọ mu. And fún most of you fighting on religion, Christian ló dáa, Muslim ló dáa, ẹ yé tanra yín. All these people tí wọ́n sọ pé ejò gbojú window wọlé, ó gba rúùfù, ìnàkí kan àbọ̀ kan ló gbówó lọ. Is either they are Christian or Muslim. Kò sóníṣẹ̀ṣe nu wọn, kò sábọ̀rìṣà nu wọn. Stop deceiving yourself. Olè ni everybody, olè ni everybody, oníjìbìtì ni everybody tó ń fi religion bojú tó ń parọ́. So let's stop deceiving ourselves about all these things. So ìdí nìyẹn, àwa tá à ń pariwo tá à ń sọ̀rọ̀ pé the only àtúnṣe tó wà fún àwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó ní ilẹ̀ olómìnira Yorùbá tó máa dá dúró. Ó yé wa, ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. Ìdí nìyẹn táwa ò fi ní báyàn kankan wá gọ́gẹ́ ẹjá lọ ṣe restructuring kan àbí ẹjá lọ ṣe kí ni wọ́n ń pè é, whatever they call it, regional government. No, that's not what we need. We've tried all that. It didn't work. Yes, it works for us when Baba Awolowo was doing it. But at the end of the day, show me everything Baba Awolowo left behind. Táwọn wèrè yẹn ò padà dọ́gbọ́n, wọn padà wá, wọn make sure pọ́n ba gbogbo ẹ̀jẹ̀ mọ́ yín lọ́wọ́. Èyí tó ṣe gbé ń bẹ̀ ṣé wọ́n gbé lọ, wọ́n sọ di ti federal government. So ohun tá à ń sọ, a ti ní àròjinlẹ̀ lórí ẹ̀, a ti rò ó dáadáa, ó yé wa ká tó máa sọ. It took us a long time to arrive at this point. Ó ti yé wa. So we understand what we are saying. A kì í ṣe ẹni tó ń sọ̀rọ̀ nípa ohun tí ò yé. Ó yé wa, àwa tá à ń sọ ohun tá à ń sọ, tá a dẹ̀ dúró síbi tá a dúró sí. Ó yé wa. A sì lè ráwọn kọ̀ọ̀kan láàrin wa tí ò yé, tó kàn jẹ́ pé àwọn rí pé
wọ́n ṣáà ń pariwo Yorùbá nation ni táwọn náà ń pariwo. But not all of us are like that. Some of us, we have really sat down and thought about it. And we've seen it, okay? This is the only solution. And kò nídìí kó mú jà wá, kò nídìí kó mú tàjẹ̀ sílẹ̀ wá, kò nídìí à ń léra wá kiri. In fact, kò affect ẹ̀sìn ẹ tó ń ṣe tó bá fọwọ́ ẹ̀ síbi tó bá fọwọ́ ọmọ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé. But tó bá lọ níwèrè lórí pọ̀ gbà ní ẹ pé o fẹ́ gbé àṣà aláṣà ẹ̀sìn ẹlẹ́sìn o tún wá fẹ́ gbé wá o tún fẹ́ wá máa dá wàhálà rẹ̀ ibi tó ti máa ní problem nìyẹn. Ibi tó ti máa ní problem nìyẹn kò sẹ́ni tó máa ní kó má ṣẹ̀sìn ẹ. Irọ́ táwọn kan ń gbé kiri pé wọ́n fẹ́ pẹ̀sìn àwọn rẹ̀. Nobody wants to stop your religion. Kò sẹ́ni tó lè pẹ̀sìn anybody rẹ̀. Ẹ̀yin gangan lẹ ti ń try for a very long time láti pa àṣà àti ìṣe àwọn bàbá wa rẹ́ lélẹ́yìí tẹ́lẹ̀dùmarè ò gbà fún yín tí ò dẹ̀ ní gbà fún yín láéláé àfẹ̀yí tẹ́mi ẹ̀ máa lọ sínú yín lókù. Ẹ jà tẹ̀síwájú. Corruption it's an impossibly corrupt system. You get documented as a new inmate. They take your details and you submit any cash on you. The idea is that inmates should not be in possession of cash. You give your cash to the records office. Then you go back to the records office to say, oh, I want to make a call. I want to buy coke. I want to buy food. They release to you in bits so that you can't commit any crime. You can't do it. They then have, the warders then have convicts. Remember, they're awaiting trial inmates, they're convicted inmates. The convicted inmates know that they have nowhere to go. Someone who has a 7-year jail sentence, a 10-year jail sentence is loyal to the prison warders. Because you have that's your home for the next 7, 10, regardless of your sentence. Those ones then come to you, being documented, say, out of your money, you will remove 1,000 naira to the woman at the records office, doing the documentation. And we're many. When they allocate, so after they take your pictures online, then in print, they do double documentation online and in print, and then they allocate you to a cell. The prison warder in charge of the cell, you have to pay that one. As of then, 29, it was 1,000 naira. Per what? Per just for being in the cell, for nothing. How many of you are usually in the cell? So many, it depends on how many inmates they bring in. I spent 8 days in Ikoyi prison. The lowest number of awaiting trial inmates brought in was 16. Sometimes 40-something, sometimes, 40-something in that one cell? No. Just, there's some. On the first night, you sleep in a place called welcome cell. You don't sleep like this. You don't sleep like this. You sleep like this. If what, you're like crayfish, when you open sardine, have you ever opened sardine? The way they pack, I'm not exaggerating. It's exactly. If BOBRISKY spent one night in welcome cell, you think he will come out and speak to anybody? You won't come out. That first night, you keep asking yourself, who sent me? Wow. Because if I sleep and my head is facing the direction this way, the next person to me, the head then is in this direction. So you cannot turn. At the back of your yes, head. You cannot turn. You sleep like this all night. If there's no how you cannot turn. That's how you sleep. Its punishment is, and the thing is that once you have money, you bypass all these things. So really, the prison authorities have to decide what they want to do. Is the prison supposed to be a punitive, or I've never referred to them as Nigerian correctionals. What are they correcting? Many of these prison warders should actually be behind bars themselves. Inmates have phones. How do they have phones? The warders sell phones to inmates. This is not an allegation. Some of the tweets you see are inmates tweeting on Facebook. Now, if you want inmates to have access to phones, yes, whatever. I'm not saying inmates should go there and want to commit suicide because they're in prison. It has to be a level playing ground. You don't bring people in for corruption and then you sell. So I want a phone in prison. A warder then comes and says it's 250,000. The phone is 150,000 in the market. The warder sells it for 250,000, and then that's it. And where do you get the supposed 250,000 to pay for it? It's your choice. If you want the phone, are you not the one who wants to? You are in prison. You are in prison. You don't have a choice. By the way, a prisoner, and even if it's awaiting trial, you can't talk to a warder unless you squat. You can't stand in front. As in literally squats? Yes. You cannot squat. You can't, if a warder is seated and you want to talk to that warder, you can't stand and talk. You squat. Awaiting trial, you've not been pronounced guilty. So it is that bad. Now, when the system
refuses to acknowledge its failings, then there won't be progress. So if he comes on national TV to then come and say there are allegations, that's not progress. They seized my device. So ask them, produce that device. Let us watch the videos. Soyombo is lying. Let's play the videos we seized from him to prove that he's a liar. Okay, let me get to Inibehe. This is just very amazing. So, Inibehe, no, I'm not. I want to ask Inibehe a question before I get to Mr. Francis. So, Inibehe, let me ask you. You have been in prison before. So, first and foremost, I would like for you to share your own personal experience as well. But aside that, what are the legal repercussions for prisoners who have arranged preferential treatment for their sentences? Can they be reincarcerated? On the 27th of July, 2022, I appeared before the learned Chief Judge of Akwa Ibom State, the Honorable Justice Ekaite Fabian Obut, in a libel suit filed by the immediate past governor of Akwa Ibom State, Mr. Udom Gabriel Emmanuel, against my client, Mr. Liu Ekpenyo. When the Chief Judge came in that day, in summary, armed policemen with AK-47 were brought inside the courtroom and they sat directly behind me. And that was the first thing that happened immediately the Chief Judge came in. And so the proceedings started. Before then, of course, I had already filed application praying the Honorable Chief Judge to recuse herself from further presiding over the matter. The application was never taken, it was ignored. So when the proceedings started, of course, I tried to make the Chief Judge to hear that application. Again, it was ignored. In the course of the proceedings, a journalist with Premium Times, Mr. Xavier Imogdo, this Chief Judge ordered him to stand up. Of course, he has been covering the court and making reports about the proceedings in the matter. So the Chief Judge, in summary, ordered him to leave the court, and then he was arrested and taken out of the court. As a lawyer, I just stood up and said, my Lord, we had thought that the Constitution allows for publicity of trial and that the court should be accessible to all persons, including the media. Of course, the Chief Judge berated me and then stated that except I was the one who brought in the journalists to disparage her. So I left the issue. I now went to the issue of the armed men who were behind me. I said, my Lord, I have also observed the presence of armed men in court, that this is not the tradition of our profession. Even though I'm not afraid of them, however, it has created hostility and trial cannot continue under this atmosphere. My Lord, may they be ordered to leave the court. The Chief Judge was very inflamed, very infuriated by that observation, and then rejected it. So I then said, my Lord, I'm now making it as a formal application. Because as a lawyer, if you make an appeal to a judge, the judge can say no, but the law allows you to make it formally, in which case the judge is required to make a ruling, write a ruling. So as I was talking, you know when you are talking as a lawyer, and the judge is writing what you are saying, you feel you are making sense, that you are sounding intelligible. Unknown to me, it was my committal to prison that the Chief Judge was writing. It had absolutely nothing to do with the observation. So as I was talking, the Chief Judge just simply ordered me to step out of the bar and then ordered that I should be taken to prison. When you got into prison? So from there, I was taken to the prison, initially to the Yo Correctional Service. They were supposed to keep me there because of this COVID regulation at the time. They took me to Kotekbene. As I was getting to Kotekbene, of course, they have, what they call admission. Fisayo will be familiar with that. Admission is when you come in, you introduce yourself, they take your details, they take your image, your particulars, and so on, and then decide the cell you will be, and all those sort of things. Now, the truth of the matter, let's not deceive ourselves, is that as of today, there is clearly nothing correctional about the Nigerian Correctional Service. The system is completely flawed. And I have had cause to say that the Correctional Service in Nigeria requires fundamental reforms. Nearly everything Fisayo has said is the truth. I can confirm to you that, yes, there are what they call special cells. When I was in Ikotekbene prison, they put me in the so-called special cell, right? And 50,000 was collected for that. I mean, I'm confirming to you, so I'm not telling you. These are things I have said publicly. I'm not telling you what I was told. I'm telling you my own experience. 50,000 for 2 weeks. And they insisted that, you cannot stay in the general cell. You are VIP. You are this, you are that. So, and guess what? The so-called VIP cell, there's nothing VIP about it. The condition there is not even nothing. But at least in comparison to the other places, maybe some relative, better than the cell that I would have ordinarily stayed. But that VIP cell is inside the premises of the prison. It's not outside.
So the truth is that in the prison, you have to buy space as an inmate. I paid for lights. They don't even, in fact, for about almost the entire period, I was in Uyo Correctional Custodial Center. Because I spent 2 weeks in Ikotek, but 2 weeks in Uyo. We did not have electricity supply. Inmates were the ones who paid for their own kerosene. And they used lantern. I paid 1,000 for kerosene. And guess what? It is the warders that are selling the kerosene. Everything in the prison is paid for. The food that inmates are served, you will not save your dog. The gari is not only bad, it is despicable. If you see the food, so I didn't eat the so-called food there. I did not drink their water for the 1 month. I was on self-feeding. The system allows you to apply for self-feeding. If I had eaten what they served, I'm not sure I would have come out alive. Self-feeding, if you write a letter to the prison to say, I want to take responsibility for my own feeding. Okay. So you now nominate either your relative, your spouse, or whoever to be the one to be bringing food for you. You pay for that privilege? No, for the self-feeding, you don't have to pay. Okay. You just simply need to apply and then nominate someone to bring food for you. Because the food they are selling, giving to inmates, is ridiculous. So inmates now have to devise internal way of, concocting whatever they are served to make it, possible to swallow, not to eat. Inmates don't eat, they swallow. I'm trying to make that distinction. Because if you say they are eating, it's not food that they are served. And this is something I have said repeatedly. In fact, the correctional service in Nigeria is so bad. The day I arrived in Ikotek Bene on the 27th of July, an inmate had died the previous day. The day I was leaving, an inmate had died. The day I arrived with you, an inmate had died. Like it was as if the death in the correctional service is so rampant. The healthcare is nothing to write home about. This is not limited to the correctional service that I was, the custodial center. It's a national thing. What Fisayo is telling you is not a lie. When you see how inmates are sleeping, the point he did not make is that you have to pay for the space. And this space you are paying for is to allow you to sleep properly. So there are inmates that, I'm telling you, there are inmates that have to stand. That I'm telling you that they may not even have the space, like to even squeeze themselves. Oh my goodness. It is so congested. It is so diabolical. The hygiene is zero. The water is nothing to write home about. The feeding. So I used to tell these NGOs that go to prison to donate food, you are wasting your time. If you want to go to these custodial centers to donate food items, donate on used clothes or whatever, be sure that you are there when those things are distributed to inmates. Okay, because they never get to the purpose. The correctional officers, many of them are also prisoners. The only distinction is the uniform. They are grossly underpaid. I don't know if you are aware. They are grossly underpaid. Their welfare is nothing to write home about, so they struggle with the food. In fact, when I was for the 1 month I was there, I had food in excess. People were bringing all sorts of things for me. It is not only prisoners who were struggling for the food, even the correctional officers. Yes, so the system has completely collapsed. And guess what? Part of the reason that awaiting trial inmates stay for so long to go to court is that before you are even sometimes taken to court, you have to facilitate it. Yeah. If your relative don't come to give money, right, to in-charge court, they call it in-charge court, the officer in charge of taking people to court, you may not have a court appearance. There are people, let me also shock you. Do you know that there are inmates in Nigerian prisons today that nobody outside knows that they are there? I met a gentleman from Adamawa who was in Uyo prison. Nobody knew. Nobody outside the 4 walls of the prison knew that he was there. And it's not isolated. There are people in prison that cannot be accounted for. There are people in prison that their court records cannot be traced. There are people in prison that have not been awaiting trial, that have not been taken to court for up to 5 years. Oh my God. It is that terrible. The system has completely collapsed. So one of the things I did while I was living is that, by the grace of God, I was able to facilitate the release of about 17 inmates when I was leaving. Because some of them were released on bail, they cannot perfect their bail. So all I simply had to do was that to make money available and get them out on release. And those that needed fine and all that. So what I'm telling you is that let the minister stop this hypocritical investigation. What the National Assembly is doing, as far as I'm concerned, is a product of parliamentary redundancy. Having not been able to do the real work that Nigerians have voted them to do, they are now distracting themselves with the BOBRISKY matter. The member who moved that motion, Patrick Umo, was my senior in the university. He's a lawyer. I know he's a thorough person. But what they should investigate is not even just about BOBRISKY. BOBRISKY is, for me, the whole investigation to a large extent is a distraction. The real issue is the rot in the system, is the way inmates are treated as
Animals. In fact, the day I arrived with you, 2 weeks after I got a grade, they took me to you. This assistant controller of corrections told me, I had to challenge. I said, Madam, do you treat people as animals here? I said, yes, we treat you as animals. You don't have any rights here. She actually verbally told you that? She said it to me. Of course, at that time, maybe she had not known who she was speaking to. But she said it, this woman said it to me, here we treat you as animals. Inmates don't have any rights in the prisons. They have no rights. And it pains me because you will literally die. In fact, there was a gentleman who, in Ikotegbene, had an accident. His legs was seriously fractured. The medical facility there could not cater for him. I was the one who undertook responsibility for his treatment. And I did the same thing for several inmates. So I'm just telling you, it's not to sing my praise, I'm telling you how bad the situation is. There are inmates that, they have a call center in the prisons. There are inmates who cannot even afford to call their relative. So the system has completely collapsed. Anybody that tells you that we have this correctional service that is correcting inmates is wasting his time. That is why when people go there, in many occasions they come back, they are more emboldened. They go back to crime. There is nothing reformative about that system. The entire system is based on a mindset of slavery. It is based on a mindset of subversion. And guess what? Many of the people that are actually in prison are innocent. Okay, they've not committed any offense. There you go. Ṣé ti gbọ́, orí yeye ní mògún, tàṣẹ ló pọ̀. Àwọn tó lọ bẹ̀ tán jáde tán dé ni wọ́n wá sọ fún wa yẹn. Ohun tí alàgbà Fisayo Soyombo tójú ẹ̀ rí àti ohun tó lọ ṣe, òun lẹ gbọ́ yẹn. Tò kí ṣò ní kì í ṣàná. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo raise àwọn point kan. Mo ní ẹ mú gbogbo ohun tẹ́ ẹ gbọ́ àti ohun tá a jọ wò yìí àti system tó wà ńlẹ̀ yìí. Ẹ mú ẹ wá relate ẹ̀ mọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Ẹ wá fòye pé àwọn ìlú tó ti dàgbà sókè ẹ fi kún kẹ́ fi gbé. Kẹ́ fi wá wo ariwo táwa ń pa pé àníkàn pin kó ní kálukú máa lọ. Ká lọ tó ẹrù wa dì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gbogbo wa kíwà. Ìwà tí ì ṣe ìwà ọmọlúàbí tí wọ́n ti gbé wọ àwùjọ wa. Tán ti fi ń ba ìwà ọmọlúàbí tá a mọ àwa Yorùbá mọ́. Tán ti fi ń bàjẹ́ wọ̀nwọ̀nyí. Nígbà tá a bá padà sílùú tiwa, tá à ń dá ìjọba tara wa ṣe. Tí gbogbo wa jọ pe àpérò tó mọ́pọlọ dání tá a jọ fẹnu kò síbì kan. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ará Amẹ́ríkà ń pè ní we the people hereby agree pé this shall be our law. Àwọn òfin tí ó máa ṣe ìṣàkóso Olúwa ni. Which part of it will be based on our culture and tradition. Èmi ò fẹ́ mọ nǹkan tí ẹni wèrè fẹ́ sọ ní anywhere. O ò lè yọ àṣà àti ìṣe wa kúrò nínú ìlànà bí a ṣe máa gbé òfin wa kalẹ̀. O ò lè yọ kúrò. Because gbogbo ẹni tó bá ń sọ pé àṣà àti ìṣe wa ò mọ́pọlọ dání pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú wa. Gbé ká wá máa embrace àṣà àti ìṣe àwọn ẹni ẹlẹ́ni. Ẹni yẹn ń pe Elédùmarè níjà ni. Ó ń sọ pé Elédùmarè kórí Elédùmarè ò pé. Tó fi dá wa síbi tó dá wa sí. Tó dẹ̀ fi ìmọ̀ tó fi hàn wá àti ìlànà tó fi lé wa lọ́wọ́ àti ilẹ̀ ọlọ́ràá tó kún fún oríṣiríṣi nǹkan àlùmọ́nì tó fi síkàáwọ́ wa. Ó ń sọ fún Olódùmarè pé kò mọ ohun tó ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ni, ìdálù níṣèlú, oníkálukú pẹ̀lú ìṣẹ̀dálẹ̀ bá ṣe dá ilẹ̀ ibi tí wọ́n wà. Oníkálukú pẹ̀lú àṣà àti ìṣe ẹ̀. Ẹni tó bá rí ẹ̀sìn kan tó wá láti ilẹ̀ òkèèrè tó wù ú tó fẹ́ ṣe, kò sí ẹni tó ní kó má ṣe, kò dẹ̀ sí nǹkan tó ní kó má ṣe. Ṣùgbọ́n ìwọ̀nba bí tá a bá fún ẹ mọ ló máa gbà mọ́. O ò ní là lé wa lọ́wọ́. O ò dẹ̀ ní fi tipátipá wá gbé àṣà aláṣà àti ìṣe oníṣe kó wá ní ìyẹn gangan ló fẹ́ jẹ́ kó wá gbilẹ̀, ló fẹ́ jẹ́ kó wá reign nílẹ̀ wa pé o wá fẹ́ fi pa àṣà àti ìṣe tàwọn bàbá tiwa rẹ́. Àbóhùn ló wá fẹ́ kó wá jọba lórí ìlú wa kí wọ́n máa fi ṣe àṣẹ lé wa lórí. Kò lè ṣeé ṣe. Kò ní wọ̀. Ìdí nìyẹn tí àpérò àti ìjókòó yẹn ó kọ́kọ́ wà. Níbẹ̀ lójúlówó gbogbo ọmọkùnrin Yorùbá láti wòra wa lójú láti jọ sọ̀rọ̀ pé ó yá bí ó ṣe lọ rèé. Ohun tí ò bá dá ńbẹ̀ tí ò bójú mu tó bá jẹ́ nǹkan aburú tó jẹ́ pé nǹkan tí ò yẹ ká máa rí láwùjọ ọmọ ènìyàn, ìyẹn la máa jọ yànnàná ká máa yọ kúrò ńbẹ̀. Ìdí nìyẹn tí àpérò àti ìjókòó yẹn ó kọ́kọ́ wà. Níbẹ̀ lójúlówó gbogbo ọmọkùnrin Yorùbá láti wòra wa lójú láti jọ sọ̀rọ̀ pé ó yá bí ó ṣe lọ
ìṣe pé èèyàn kan wà nìyẹn kinní kan tó ń ṣe nílùú kan tí ò ṣe ilẹ̀ Yorùbá òun lòun fẹ́ ká wá máa lò. Yes, we will adapt something that we would emulate and bring into our own system of government. But we are not going to just adopt everything foreign while we neglect what is original. Originality yẹn gangan òun ló máa ṣe ìpìlẹ̀ wa, òun ni ìpìlẹ̀ wa. Ohun tí ò bá dá ń bẹ̀ la máa jọ fẹnukò tá a máa sọ bá a ṣe máa yanjú ẹ̀ tá a máa yọ kúrò. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe. Ẹ má gbàgbé o, ẹ mú àwọn ọ̀rọ̀ tí ẹ gbọ́ lẹ́nu àwọn ọ̀gbẹ́ni àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tó ti fìdí múlẹ̀ tí ò sínú pé àìsàn ń wádìí àbí bóyá àhesọ ni. Ó ti fìdí múlẹ̀ pé structure yẹn both the judiciary ṣẹbẹ gbọ́ ohun tí wọ́n ní adájọ́ náà ń ṣe nínú ilé ẹjọ́. Gbogbo ohun tí ò bá ti bá ìlànà tí wọ́n mu tí ò tẹ́ wọn lọ́rùn, irú agbẹjọ́rò bẹ́ẹ̀ tó bá ń gbó wọn lẹ́nu, wọn á ní kán lọ tì wọ́n mọ́lé. Wọn ò ní gba àwọn oníwèé ìròyìn láàyè láti wá ṣe kíni, láti wá gba ohun tó ń ṣẹlẹ̀ kán kálẹ̀, kán lè gbé síta káwa aráàlú lè mọ irú ikú tí wọ́n ń pa nínú ilé ẹjọ́. Gbogbo ẹ̀ lẹ gbọ́ yẹn. Ẹ wá mú gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ wá padà lọ, ẹ lọ wádìí ikú tó pa olóògbé bàbá wa Bọ́lá Ìgè. Ẹ lọ wádìí kí ló ṣẹlẹ̀ ní Kùjẹ́ prison. Ẹ lọ gbé ọ̀rọ̀ tí arábìnrin Àpótí tó sọ nígbà tóun àti Yàyà Bello tí wọ́n ń jà lórí arákùnrin tí Yàyà Bello ń lò láti máa ṣiṣẹ́ láabi ní Kogi. Ẹ gbé gbogbo ẹ̀ sínú ara wọn, ẹ wo gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bí wọ́n ṣe ní wọ́n fọ́ Kùjẹ́ prison. Ẹ jẹ́ á bira wa léèrè, ṣé àwọn aráàta kan ló wá gbé súnmọ̀mí tán wá kógun ja Kùjẹ́ prison lóòótọ́? Àbí nítorí pé wọ́n ti gba owó lọ́wọ́ àwọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn, wọ́n ti fa àwọn èèyàn yẹn lẹ̀ tipẹ́? Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé wọ́n gbọ́dọ̀ forí ọ̀rọ̀ yẹn sọbì kan léléyìí tó já sí pé tán bá béèrè ní ìsìn wọn ò ní ṣe ẹ rántí pé wọ́n fọ́nú ọgbà ẹ̀wọ̀n yìí, ìgbà yẹn ni gbogbo wọn sá lọ. Léléyìí tí a ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ àbí máa rí irú ẹ̀, àbí ṣé mo parọ́? Àníwọ̀ tó bá ti lọ wo eré tí bàbá wa Túndé Kèlání tí wọ́n ṣe alákòóso ẹ̀, eléyìí tí wọ́n ń pè ní Agogo Èèwọ̀ àti Saworo Idẹ, tó bá ti lọ farabalẹ̀ tó bá wò tó bá tú palẹ̀ dáadáa, you will understand the Nigerian system. Ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa nìyẹn. Ká mú ọ̀daràn tó jẹ́ pé ara àwọn tó ń pera wọn lágbàlagbà, abẹnugan nínú ìlú, àbólóṣèlú, àbáláṣẹ ló ń rán wọn níṣẹ́ láabi bí irú táwọn Tọ̀fà, àwọn adigunjalè Tọ̀fà. Tó wá di pé tá bá mú wọn tán tó di pé kán má bàa jẹ́wọ́, tá bá ti pa àwọn ọlọ́pàá àti àwọn aṣọ́gbà ẹ̀wọ̀n, ẹ bá wa wá bẹ́ẹ̀ ṣe yanjú àwọn èèyàn yẹn o, wọn gbọ́dọ̀ jẹ́wọ́ o. Wọ́n sì kó wọn lọ ibìkan, wọ́n sọ wọn pé ọ̀yá ẹ mọ́ lọ, a fẹ́ kẹ́ ẹ sá lọ. A ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ tírú ẹ̀ ń ṣẹlẹ̀, wọ́n yìnbọn fún wọn látẹ̀yìn, wọ́n ní wọ́n ń sá lọ, ìgbà tán ń sá lọ làwọn yìnbọn pa wọ́n. Ṣèbọ́daràn ni wọ́n ti kú nìyẹn ló bá tán. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Elédùmarè á ṣí wa lójú inú, á ṣí wa létí inú. Lẹ́ẹ̀kan sí, mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ̀ gbóhùn mi, tẹ́ ẹ̀ rí mi, tẹ́ ẹ̀ ń béèrè mi. Elédùmarè á dílé àti ọ̀nà gbogbo yín náà mú. Elédùmarè á wà pẹ̀lú yín. Àtijẹ àti mu yín kò ní bọ́ síbi tó ṣòro. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ o, ẹ sì ní kú ní rèwerèwe. Ọmọ yín tọwọ́ oníkọlà kú, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Gbogbo ohun tó ń pa yín láyọ̀, tó ń pa yín lẹ́rìn lórí àwọn ọmọ yín kò ní pa yín lẹ́kún o. Lágbára Ọlọ́run, gbogbo ibi tí ẹ ti gbayì, gbogbo ibi tán ti fẹ́ràn yín, ẹ ní tẹ́ńbẹ̀ láṣẹ Èdùmàrè. Ó ti rí ṣe kò rí ṣe mọ́, ó rí jẹ kò rí jẹ mọ́, kò ní kángun sọ́dọ̀ yín, kò ní kángun sọ́dọ̀ yín, àtèmi náà o. Ẹ ní rùkú wọlé, ẹ ní rùkú jáde láṣẹ Èdùmàrè. Àtèmi tí mò ń ṣàdúrà náà, ó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi tí gbogbo yín. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Òǹgbẹ ilẹ̀ olómìnira ti Yorùbá tí ó dáa, tí ó sàn fún tẹrú tọmọ tó ń gbẹ gbogbo wa. Elédùmarè á bá wa mú wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà láṣẹ Èdùmàrè. Ẹ padà máa rí mi lóòrèkóòrè. Tó bá ṣeé ṣe, tó bá jẹ́ pé bá ṣe máa ṣe náà ni, mo ti ń gbìyànjú ẹ̀ báyìí. Ẹ máa jẹ́ ó mọ́ mi lára tí ó fi jẹ́ pé ẹ máa rí mi lóòrèkóòrè bí ò bá tiẹ̀ ṣe live show.
ẹ fi máa rí fọ́nrán lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo sì láwọn fọ́nrán kọ̀ọ̀kan tó yẹ pé mo ti ṣe kalẹ̀ náà. Ó ṣeé ṣe mo lè padà jù wọ́n sórí afẹ́fẹ́. Tó bá dẹ̀ ṣeé ṣe táàyè ti wà, mo lè má jù wọ́n sórí afẹ́fẹ́ mọ́ kí n padà wá sọ̀rọ̀ nípa ẹ̀ live. Mo fẹ́ jẹ́ kó lọ yé gbogbo wa. Àwa ò bẹ́nikẹ́ni jà o, a bínú sẹ́nikẹ́ni. Ohun tá a kàn ń kìlọ̀ fúnra wa tá à ń pàkíyèsí ara wa sí ni pé kéèyàn kankan kó má torí ẹ̀sìn àjòjì àbí àṣà tí wọ́n gbé wá láti ìlú kan kó wá máa sọ òkò sórí òrùlé àwọn baba ńlá baba tiwa. A ní gbà. Gbogbo bó ṣe wù ká nífẹ̀ẹ́ nìyẹn tó bá sọ̀rọ̀ tó bá yẹ ká dá ẹ lóhùn, a máa dá ẹ lóhùn padà. Ó lè má tẹ́ ẹ lọ́rùn, ó lè bọ́ sápò ìbínú ẹ. Ìwọ ni kó lọ yẹ ohun tó sọ àti ohun tó ṣe wò. Ajá tó rí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń jùrù tó ń yọ̀ mọ́ ni, tó bá yíjú padà tó bá ń gbó mọ́ èèyàn, ìwọ ni kó lọ wádìí pé kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó yí padà tó fi di pé ó di bẹ́ẹ̀. Elédùmarè á ṣàánú fún gbogbo wa. Ẹ ṣeun gan. Títí dìgbà tá a bá pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Dr. Mike Ọlá Bánjí ọmọ Ọlágúnjú, Egúnjẹmí, Ifágúgú yín kan báyìí. Èmi ni mò ń kí gbogbo wa yí pé láyọ̀ láàrírà o. Ẹ má gbàgbé, èmi lọmọ wọn lódò ọwá, èmi lọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ afẹnu gbígbá ẹbọ, èmi lọmọ ajíwìjíwì fọwọ́bẹ eégún télé. Ó dàárọ̀ o. Ẹ ṣeun. Ọ̀kan ló ní ẹ má torí tèmi kẹ́hìn àjà ló ní ẹ má torí. Ìpínlẹ̀ Ọlágúnjú kò ní wá tutù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kíyọ̀ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá. Bánjí Ọlágúnjú Ìbàdàn là ń bá nílé olóyìn o. Ní mo sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré ògòdélé láti Ọlọ́run ọba o. Abá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá, odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awórin tún rírọ̀, ọmọ arójòjò yìí ń bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbò máyàmáyà ṣù, ọmọ onígbò máyàmáyà tọ̀, ọmọ onígbò owó, àbárajọjọ bí ewé ìgbà, ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ arówó ogun bùnà, ọmọ onílé ọlá, ọmọ amúrù mẹ́fà yán bọ̀gbẹ̀dó, ẹ̀ta gbórí kege, èjì mú kúkúrú dò, èyí lílá orí ìrìn ó dé kòrò ń jẹ, ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ, ọmọ abìdí owó gbé ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́kù níwọ̀ ọ̀kùn o, ìwọ ò ní sí wáyà Bánjí mo níwọ̀ ò ní ra máyé. Ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ, tó rákàndá ni ó tí o ṣe ta lò. Àpátápárá o ilé ọkùnrin ogun o, ìwà rírè ìwà ìbárè mú. Lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún, ayé ò ní ìparè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ, bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún. Ó ní kórí jẹ́ kó pẹ́ láyé, àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀ náà. Tinútinú la fi súré fún ọ kí wọ́n pẹ́ láyé o.